Bánjí ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kí ọ bí ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá. Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yín Kọ́sọ́lá ò tó yàtọ̀. Bàbá ẹni tán, Daddy yí wisdom. Bàbá Convenant ìwọ onímọ̀ sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Apá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá, odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awórin tún rírọ̀, ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbò máyàmáyà ṣù, ọmọ onígbò máyàmáyà tọ̀, ọmọ onígbò owó abarajọjọ bí ewé ìgbà, ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ arówó ogun bùnà, ọmọ onílé ọlá, ọmọ amúrù mẹ́fà yán gbọgbẹ̀dó, ẹ̀ta gbórí kege, èjì mú kúkúrò dò, èyí lílá orí ìrìn ó dé kòrò oúnjẹ, ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ, ọmọ abìdí owó gbì ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o, ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ra máyé. Ẹni bá ní o máa ṣe tìrẹ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ, tó rákàndá ni ọ tí o ṣe ta lò. Àpátápárá o ilé ọkùnrin ogun o, ìwà rírè wà gbáre mú. Lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún, ayé onígbàre rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún. Ó ní kórí jẹ́ kó pẹ́ láyé, àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀nà. Tinútinú làbí súré kan ìwọ̀ pẹ́ láyé o. Ẹ kú alẹ́lẹ́ o, ẹ kú déédéé wòyí. Ṣọ́ọ̀dẹ̀ dùn, ṣé dùndúndún, ṣé gbogbo ẹ̀ ń jọra wọn? Mo kí wa káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ jọ̀ọ́ ẹ ṣe mí lóore ọ̀fẹ́ kan, ẹ bá mi pín ètò yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ mú ohun èèyàn, mo mọ̀ pé ẹ ti wà ń bẹ̀, ẹ wà lábẹ́ ètò tó rẹ́ rí i pé mo kọ àkọlé mi látàárọ̀ pé mo fẹ́ ṣe ètò. So ẹ̀yin náà ẹ bá mi pín sí gbogbo ibi tẹ́ bá fẹ́ pín sí. Ẹ mọ́ wulẹ̀ dúró, ẹ pín ní ìsìn ní kẹ́ ẹ pín. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ kó wò ó kó máa wò ó. Nítorí pé kí ni? Wọ́n ní ẹni tó bá rán níṣẹ́ là bẹ̀rù, àìbẹ̀rù ẹni tá jẹ́ fún. Níwọ̀nba àgbà tó ti jẹ́ pé gbà tẹ́lẹ̀dá tó ṣẹ̀dá mi tó ń ṣẹ̀dá mi kò sẹ́nikẹ́ni tó wà ńbẹ̀ nínú yín. Ẹ mọṣẹ́ tó rí rán mi, ẹ mọ ohun tá a fi rán mi pé kí n wá ṣe nílé ayé. Ìkankan nínú yín ò lè kápá mi, ẹ sì lè mú mi so. Àfìgbà tí Elédùmarè bá ló tó, ìgbà náà ló tó. Èyíkéyìí tó bá ń ṣe nínú yín, ẹ̀ ń sáré lásán, ẹ̀ ń ṣe wàhálà lásán ni. Nítorí pé kí ni? N ò robi sí yín, n ò robi sọ́mọlàkejì mi. Bí ó ṣe dáa ni mò ń bá kiri. Mi ò sáré tèmi nìkan, bí ó ṣe dáa fún èmi, ọmọ mi, ìdílé mi, gbogbo ẹni tí mo mọ̀ tó mọ̀ mí, gbogbo aráàlú mi, gbogbo ará ìpínlẹ̀ tí mo ti wá, gbogbo ará orílẹ̀-èdè mi, bí ó ṣe dáa fún gbogbo wa papọ̀. Òun ni mò ń rò lérò, òun ni mò ń gbà lérò ní gbogbo ìgbà, eré rẹ̀ ni mò ń sá kiri. N ò kórìíra ẹnìkankan, ṣe Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá tó ṣẹ̀dá ẹ̀. Afẹ́ni tó bá nawọ́ ìkórìíra sí sàkání mi, èmi náà ṣe kí ni? Màá jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ mọ̀ pé wọn ò gbẹ́nu mi fálágbàfọ̀, n ò sì gọ̀. Bẹ́ẹ̀ ni, n ò sì gọ̀. Ẹ kú alẹ́lẹ́, ẹ káàbọ̀ sórí ètò, ó tójọ́ mẹ́ta. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ lẹ rí àkọlé tí mo fi síta, mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa láti gbọ́ lára àwọn díẹ̀díẹ̀ nínú ohun tí ó ṣẹlẹ̀ lénìí. Bá bá ń bá ètò yìí lọ, bá ṣe ń bá ètò yìí bọ̀,
ó ṣeé ṣe kẹ́ máa gbọ́ mi kí n máa fi èdè Gẹ̀ẹ́sì sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ ní bínú sí mi. Ǹjẹ́ mo kọ́kọ́ júbà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè tó jẹ́ kó ṣeé ṣe wípé kẹ́ máa wò mí lákòókò yìí tèmi náà ń sọ̀rọ̀, tẹ́ ń gbọ́ mi, tèmi náà tí mo ń bá yín sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adẹ́ẹ̀dá aṣẹ̀dá, ọba tó dá mi pé irú àkókò yìí màá wà nílé ayé, tó gbérú iṣẹ́ tó wà lọ́wọ́ mi tó gbé lé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ gidigidi, mo sì júbà. Ǹjẹ́ mo wá júbà gbogbo àwọn ajúnilọ, gbogbo àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹni tó jù mí lọ nídìí ká sọ̀rọ̀, gbogbo ọ̀nà tó wù kẹ́yin máa gbà sọ̀rọ̀, ẹ gbà jù mí lọ. Ǹjẹ́ mo ṣèbà yín o. Gbogbo ẹni tí wọ́n tún jù mí lọ náà tán pàjọ dé àbí tí wọ́n rò kéré sí mi, mo ṣèbà gbogbo yín náà. Gbogbo ọmọdé ilé, àgbà ilé, oyún inú, àṣẹ ìdí, ọkùnrin obìnrin, mo kí gbogbo yín, mo ṣèbà yín o. Mo júbà ẹ̀yin àgbà kan, ẹ̀yin tẹ́ ń kọ́ wa lọ́gbọ́n, ẹ̀yin tẹ́ ń tọ́ wa sọ́nà, tẹ́ ń kọ́ wa béèyàn ṣe ń rìn, wípé gbà báyìí, tọ́ báyìí, mo júbà yín o. N ò kó yan yín kéré, n ò fojú di yín rárá. Elédùmarè á wà pẹ̀lú yín, á dilé àtọ̀nà gbogbo yín mú o. Lọ́kùnrin lóbìnrin yín, gbogbo yín ni mo kí. Ǹjẹ́ mo kí gbogbo lọ́balọ́ba, mo kí lóyè lóyè, mo kí ládé ládé, mo kí gbogbo èjìgbà ọrùn lẹ̀kẹ̀, mo kí gbogbo ọba aládé, mo kí baálẹ̀ o. Bẹ́ẹ̀ ni, n ò fojú di ẹnikẹ́ni nínú yín. Ìdọ̀bálẹ̀ mo wà nítorí pé kí ni? Nílẹ̀ Yorùbá wọ́n ní dọ̀bálẹ̀ là á kọ́ba aládé. Mo kí gbogbo yín, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo sì fi kí. N ò yájú sí yín, n ò rí yín fín o. Wọ́n ní arọ́báfín lọba pa. Bẹ́ẹ̀ ni, n ò rí yín fín, n ò yájú sí yín. Ǹjẹ́ àwọn àgbà kan ńkọ́? Wọ́n ní békòló bá ṣe kí ni? Bó bá júbà, ilẹ̀ á lanu fún un. Mo ti júbà láṣàálẹ̀ yìí, ẹ jẹ́ ó yẹ mí o, kò gbọdọ̀ hun mí. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ ṣáájú ẹ̀yin èèyàn. Tá a bá ń ṣètò yìí lọ, tẹ́ bá rí pé ó dédé kù tẹ́ ẹ̀ rí mi mọ́, ẹ má ṣèyọnu, ẹ má sòkò jìnnà, ó ṣeé ṣe. Ìdí ni pé storm warning wà lérí àbí tí mo wà báyìí. Iná yìí ti kú bí ẹ̀ẹ̀mẹ́ta bí ẹ̀ẹ̀mẹ́rin tó padà tàn. Bó ṣe ń kú ló ń tàn, òun ló jẹ́ máa sọ fún wa ṣáwájú. Tó bá wá ṣẹlẹ̀, ẹ má rò pé bóyá ohunkóhun ló ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n gbìyànjú àti flag ètò yìí. Ẹni tó bá lè ṣèrànlọ́wọ́ láti máa like, love àti máa ṣe gbogbo tá a bá mọ̀ pé ó yẹ ká ṣe, tétò yóò fi dúró tí ò fi ní lọ, ẹ máa bá mi ṣe é. Ṣùgbọ́n tẹ́ bá rí tó bá dédé kù, ẹ má sòkò jìnnà. Iná ni ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ nítorí pé storm warning ó wà lágbègbè ibi tí mo wà. Gbogbo ẹni tó bá dẹ̀ wà ní agbègbè Georgia l'Amẹ́ríkà náà lè jẹ́rìí sí ohun tí mò ń sọ. Storm warning wà. Ẹ kú alẹ́lẹ́, ẹ kú iṣẹ́ òní, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ sì kú ìṣèlú, ẹ kú bí gbogbo nǹkan ṣe ń lọ, ẹ kú bó ṣe rí, ẹ kú àfaradà. Mo kí yín o, Elédùmarè ọba mi, tó mọ ibi tí bàtà ti ń ta oníkálùkù yín lẹ́sẹ̀, á bá mi bu òróró ìtura, á bá mi bù síbẹ̀ fún yín. Ibi tẹ́ ń ro ọkàn oore sí, ẹ má wá gbàgbé o. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń ro ọkàn oore, ẹ má jókòó tẹtẹrẹ o, ẹ má ṣiṣẹ́ tọ̀ ọ́, ẹ má jókòó, ẹ má ṣiṣẹ́ tọ̀ ọ́. Mo wá gbà ládùúrà gbogbo ibi tẹ́ ń ro ọkàn oore sí, Elédùmarè á jẹ́ kẹ́ báre pàdé ńbẹ̀. Ibi tẹ́ ẹ̀ ro ọkàn oore sí náà, bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ tọ̀ ọ́ tẹ́ ń wá kiri, Elédùmarè á jẹ́ kẹ́ róore ńbẹ̀ láṣẹ Èdùmàrè. Ìbàjẹ́ ò ní kàn yín, ìbàjẹ́ ò ní kángun sí yín. Kí n tó tẹ̀síwájú, màá kọ́kọ́ kí bàbá mi kan, olóyè Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, nítorí pé láṣàálẹ̀ yìí màá lo kínkínní lára fọ́nrán wọn kan tí wọ́n ṣe, màá sì gba gbogbo wa níyànjú. Torí ìgbà tẹ́yin náà tẹ́ bá gbọ́ díẹ̀ tí mo fẹ́ lò nínú fọ́nrán yẹn, ẹ rí i pé ohun tó mọ́pọlọ dání ni, tó wúlò tó sì ṣe pàtàkì ni. Màá wá bẹ̀ wá, màá rọ̀ wá. Mo ti ń sọ fún wa tipẹ́, o ò lè máa fẹnu jẹ́ Yorùbá. O ò kàn lè máa lẹ̀kẹ́ mọ́ lọ́mọ Yorùbá ni mí, ojúlówó ọmọ Yorùbá ni mí. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ tán ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa gan la mọ̀ tán ìlú tán ti bí wa.
ọ̀pọ̀lọpọ̀ wa gan la mọ irú ẹni tá a jẹ́, òun làwọn kan ó ṣe máa ṣe kí ni, wọ́n máa tàn wá, wọ́n máa gbé yín ní mugun, wọ́n máa parọ́ fún yín, yálà lábẹ́ ẹ̀sìn, yálà nínú ọ̀rọ̀ olóṣèlú, yálà láti máa sọ̀rọ̀ àwọn ìlú òkèèrè kan fún wa. Àmọ́ tó bá mọ irú ẹni tó jẹ́ gan, tó mọ ìtàn ibi tá a ti bí ọ, ilẹ̀ abínibí ẹ, yóò jẹ́ kó o mọ ibi tí nǹkan ti ṣe ọ́ wá, yóò jẹ́ kó o mọ ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, yóò jẹ́ o mọ ibi tí pé tá bá tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, tá fẹ́ wójútùú sọ́rọ̀ yìí, tá fẹ́ túnṣe, ńbo kọ́kọ́ gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀. Ìgbà náà ló tó mọ̀. Báwo lo ṣe wá fẹ́ mọ̀? Nígbà táwọn ọlọ́gbọ́n tó dorí ẹja mú, tán ti tọwọ́ bọ ìtàn ilẹ̀ Yorùbá, tán ti dàrú débi tí wọ́n dàrú, tó sì ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ń lé wa pé ká má lọ ibi tá ti máa gbọ́ òótọ́ ọ̀rọ̀ ojúlówó àti ìjìnlẹ̀ tó jọ mọ́ ìtàn ilẹ̀ Yorùbá, tó lè jẹ́ kó o mọ ta ni ẹ́, ńbo lo ti wá, bó o la ń ṣe, bó o la ṣe. Ìgbà tó kóyìnbó tó dé, ta ni wá? Ìgbà tóyìnbó dé gan, ipò wo la wà? Ìgbà wo lọ̀rọ̀ wa wọ́ tó báyìí? Nítorí pé wọn ò fẹ́ jẹ́ kó o mọ òótọ́, wọn ò fẹ́ kó o mọ òkodoro ọ̀rọ̀. Tó sì jọ́dọ̀ àwọn ẹni lo ti lọ ń kẹ́kọ̀ọ́, lo ti ń gbọ́rọ̀. Ìgbà wo lo fẹ́ bọ́ nínú ìgbèkùn tán fẹ́ fi ẹ́ sí? Ìgbà wo lo fẹ́ gbara ẹ̀ lẹ̀? I welcome everybody to the show tonight. And to those of you that are my friends, that have decided to unfriend me, I want to thank you. I appreciate you. You know what? You just gave room for more than 2,000 people that I have waiting on my friend list. I was able to add some of them in, you know? So it's not a good thing for people that are not genuine friends to remain on my friend list, while I have people outside that really wants to be my friend. So I appreciate you for doing that. You've only done me a favor. You've not done anything bad. I appreciate you. And for those of you that I unfollow or unfriend, because I must be sincere, I really did unfollow some of you, and I unfriended some of you. So I'm not going to lie about it. You know me. I'm going to say the truth. But I want you to understand one thing. It's not that I don't love you anymore, or that I hate you, or I don't want to talk to you. No. But it is something I have to do because you are so precious to me. And I can see the content you are promoting right now does not fit in with my personality. So in order for us not to be at loggerheads or be throwing stones at each other, I think it is best, that we let each other be for the time being until we all really understand what is going on and we believe in the same thing. Because right now, if we want to decide to remain friends, and leave each other where we are, it might lead to something else. And at the end of the day, we may not be able to come together again. So it is better we do it this way so that we can come back together later on when we all get a better understanding. Maybe I will understand you better in future, or you will understand me better in future. And then we apologize to each other. We come back together. We move on. You can still call me. I can still call you. That's great. It's always good to part on a good note, not until you are at each other's throat before you know to do the right thing. So I still love you. I will continue to love you. I will never stop loving you, except you give me a reason not to. So I thank you for doing that. For those of us that only wants to talk about the fundamental human rights when it suits us, or when we feel like, yes, we want to do it, but we don't want to talk about it when it affects us, or when it affects our religion, or when we feel like somebody have done something bad to us. We want to play the double standard. I want to say, well, you've done so well, but guess what? It doesn't work that way. Yes, they said truth is bitter, but see, the only thing you have to do is just say the truth, even when it hurts you. Yes, even if the truth is going to hurt you, say it. Let people know who you are. Let them know where you stand. That is the only way
you can keep your integrity and your reputation. You cannot decide, to stay on the path of truth when it favors you or when you like, and then decide that when it does not favor you or when you do not like it, you are not going to say the truth. The truth is constant, it never changes. The truth will always be the truth. You cannot replace it with anything. It's either you are telling a lie or you are saying the truth. It's either you believe in the fundamental human right of every individual or you do not believe in it. You cannot stand in the middle when it comes to that. Neither can you decide when you want to, believe it or stand by it, and then when you don't want to. No, it doesn't work that way. For some of us that really don't understand, I am not fighting a religious war, neither am I talking on religious basis. But there's no way you are going to come into this issue that you are not going to dabble into those. You will. And for those of us that know me quite all right, I myself, I identify as a Christian. And I've been outspoken about our leaders, the pastors, the GOs, and all that. I've been outspoken. I never cover them. When I see something wrong, I say something. Yes. I might have my own way of presenting issues, but I don't keep quiet because I'm a Christian. I do say it. I don't talk much about Islam because I see the way it is, and I don't want anybody to attack me and think that I'm trying to instigate some religious crisis or war. That's why I stay away from it. Even when they were doing it amongst themselves, their fast. That's why I did not partake in it. I did not choose side because I just felt like, okay, they are doing that amongst themselves. Nobody should interfere in that. Now, when it now comes to tampering with another human being, playing with their lives, maltreating them, thinking because we know people or because we have the power. When we step on other people's rights, as a human rights consultant, due to my training, my beliefs, and what I've sworn to defend, I cannot keep quiet. It don't matter if you're a Christian, a Muslim, or an Onisheshe, Hindu, it don't matter. Even if you are white, black, red, green, it don't matter. Now, there might be a clause. If you're a Muslim, I might be careful treading that part because I don't want a situation where I come in, I say something, and then you all turn around and say, well, who called you here? We're brothers. Did we tell you we are fighting? You'd see, I'll be at fault, right? So if you want to ask that question, I've answered your question tonight. So don't bother about asking me on that. Now, I've seen some people, even some that are so much respected, talking about what's the problem of the Christians coming into this? Well, you might see it that way, but I will gladly tell you tonight, I am a Christian. I identify as a Christian. I know who I am. But I'm not coming into this issue or this situation as a Christian. I'm coming into this as somebody that has at least some kind of knowledge when it comes to the fundamental human rights. As a human rights consultant, I know what is right, I know what is wrong. I'm not a lawyer, and I will never come out and claim to be a lawyer. But to an extent, I know the law, at least to an extent, that I don't need no lawyer to explain to me when some things are not right. And that is my stand. So I'm not coming into this as a Christian to instigate somebody against the Muslims. No, forget about that. All that propaganda that you guys are trying to push around, it's not going to work with people like me. Okay? So just stop it. And the propaganda you are pushing around about Sowore, Baba Falana, Baba Wole Soyinka, and all of them, forget it. It's not going to work.
Everybody is just telling you the right thing and asking you to do that which is right. Now, most of us had it today, right? That the Yaoshun that was sent to jail for defamation of character, she was released today, right? On bail or whatever it was. And I have not really found out because I went to work, I just came back. So I just have to do this. So I've not been able to do enough research to where I can give you, accurate and adequate information on that. But based on the last thing I had, she was released on bail. So I've not been able to verify. Does she still have a case to answer? And then when is she supposed to come back? But I can tell you categorically today that in the first instance, that woman shouldn't have been locked away for that long because she's not a criminal. She didn't kill nobody. She did not commit murder. Kupanyo, yanyo kupanyo. Yes. Ó lè ṣẹ̀, tẹ́ bá ló ṣẹ̀. Ó lè fẹ́nu ẹ̀ sọ̀rọ̀ pé bá ẹ̀ ṣẹlẹ̀. Ìgbà tán dẹ̀ wá bá, ó ní kò rí bẹ́ẹ̀ mọ́ pé kò ṣẹlẹ̀. Ó possible because kò lẹ́rìí tó máa fi gbé nídìí. I'm not saying she's right or wrong, but there are many reasons why she might just decide like, what? Kò rí bẹ́ẹ̀. That is her choice. But under the law, lábẹ́ òfin, torí mi ò mọ bí tẹ́ tí rí gbogbo àwọn lọ́ọ̀yà rándanràndan tẹ́ ń kó kiri. Tẹ́ni wọ́n ń sọ fún yín pé ẹ lè máa ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn. Ẹ̀yin gan nínú yín nísàlẹ̀ ẹkùn yín lọ́hùn. Deep down inside your heart, you know what you guys did. You know you have visited some people. You've planned all this before it was executed that you want them to be sent to jail and you don't want them to be given any option of bail or fine. Because you are trying to silence everybody. That when you speak or whatever you do, nobody should talk. And I find this very risky, even for some of you. I know it's a lot of Muslims that don't like what is going on right now. And they've been outspoken about it. And I love that. But it's still so many of you that are looking at this as a religious war or as something you are doing for your religion. But what you don't understand is there's nothing like that. What you have in the country called Nigeria is the elite. Huh? The elite. The one that we can call those that have. And then the poor masses, those that doesn't have. There's no middle class. Instead of the middle class, you have the ones that are next to the elite. And those are most of your afars, your pastors, and some of your big babalawos. Yes. Who sometimes will not say the truth when the need arises because of what they are gaining from the status quo, from what is on ground. Okay? Who will not stand up for you when they are supposed to? I'm not saying all of them, but most of them. So, if you think you are fighting a religious war, let me ask you, for which God and for who? Show me which God. What's the name of that God that said you should fight for him? He cannot fight for himself or herself. Tell me which God it is. Because personally, I believe, and I do say it most of the time. You see, when I started this program, I started with prayer. And I said, He who created me. And when he was creating me, nobody was there. And I believe I'm doing his will right now. Whatever I'm doing right now is his will. It's part of what he sent me to this earth, to this world to do. That's what I'm doing right now. And I know my instructions. Okay? And as long as I don't go against those instructions, I am not scared. I am not afraid that anybody is going to do anything to me. And because of that, I'm going to keep quiet or run away. No. Because I know my Creator has a covenant with me. I wait for that person that will do it.
Because that person with his entire family, they will perish forever. I know that for a fact. Tí wọ́n ní gbúrò wọn mọ́ láéláé ni. Mo mọ̀ yẹn tó dá mi lójú ni. Ìyẹn lápá kan. That's why I'm not going to run away from you. I'm not going to be scared. And nobody can silence me. You don't need to send nobody to me. You don't need to call me. You don't need to send me no test. I'm not one of those. No. No. Except you do the right thing. Just do the right thing. That's all. I'm not asking nobody to give me anything. I'm not asking you to treat me as, anything special. No. I'm just an ordinary human being like yourself. All I'm asking is just do right with your neighbor. Do right with your fellow man. Do right with your fellow women. That's all I'm asking. And that way you don't need to talk to me, behind closed doors or call me and say, back off what you're saying. No, you don't need to do that. All you have to do is just do the right thing. Okay. Somebody has committed a crime. Take the necessary steps. I'm not asking you not to use the law against anybody. It is okay. It is good. That is what the law is meant for. That is what the law is supposed to do, to make us all civil and to make us think right, so that people do not act irrational. But right now, you guys are acting irrationally because you are using power. You are using the status of knowing people in high places. But we shall see, because we all know what is right from what is wrong. If there is still anything called law and order in that country, at the end of the day, we shall all see. Ojú gbogbo wa ló máa rí. Except there is nothing called law and order. Àtẹni tó jẹ́ ọlọ́pàá nu yín, fífún ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ń bẹ̀, nkálukú ló máa jìyà ẹ̀ṣẹ̀, àfi tí ò bá sí òfin kankan mọ́, tí wọ́n dẹ̀ fẹ́ lo òfin kankan mọ́ nílùú yẹn ló kù. Gbogbo propaganda tẹ wá ń gbé jáde, irọ́ náà ń pa ẹnìkan lọ bẹ̀bẹ̀ o, tí ò bá ṣe kíní. Look, à ń fi tọmọlúàbí sí kẹ́kàn máa lọ lu ọmọ ọlọ́mọ ni, torí a mọ̀ pé ṣé ọwọ́ yín nǹkan tẹ máa ṣe nìyẹn. And I'm telling you tonight, ẹ ṣì ń gbọ́ bọ̀ ni ẹ̀ tí ì gbọ́ débì kankan. We're still going to ask. We want to know the people that went in the prison and beat that boy up. Did they come from outside? Or were they prisoners? The Comptroller General of Prison Services. How is it possible that someone that is not a criminal, is not a murderer, was sent to jail? Ẹ jẹ́ ká gbà pé adájọ́ ó ṣe nǹkan tó wù ú. Ẹ jẹ́ ká gbà pé àwọn ọlọ́pàá wọ́n ṣe nǹkan tó wù wọ́n. But somebody was supposed to be taken to jail and kept in jail, right? And then the next time, by the time tán gbé padà wá sí court, what we are hearing ni pé wọ́n ti nà án, wọ́n ti kán lẹ́sẹ̀. Kò sẹ́ni tí ò mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. So the Comptroller General of Prison Services, ó ṣì ń bọ̀ nù kéèsì, because they need to fish out all the people involved in his beating. How his leg got broken. We want to know. Whoever laid hands on that man, we want to, even if he's a prisoner, we want to know that prisoner. Because tó bá jẹ́ prisoner náà ni, ó ṣì ní ìdájọ́ tó máa dá fún. Tó bá jẹ́ pé ẹ̀wọ̀n ọdún 10 ló ń ṣe, tó ti ṣe 9 bẹ́ẹ̀, tó kù bí oṣù mélòó tó máa lọ. Fún pé ó lọ lu lẹ́ni tó ń pèsè. Èmi kọ́ ni mo máa sọ fún yín bíbà lénìí, bó ní nǹkan tó fi sọ lórí ẹ̀, ó dẹ̀ lọ́nà tó máa gbé gbà. So if these people that beat him up or that did him that way, if they are prisoners, there are laws against that, even for prisoners that would do such a thing. If they are not prisoners, if they are people that came from outside, that were allowed to come into the cell to beat him up, nígbà tó jẹ́ pé wọ́n ń wù wọ́n ṣe, ẹlẹ́wọ̀n ni wọ́n tẹ́lẹ̀, wọ́n fẹ́ ṣẹ̀wọ̀n náà ló jẹun lọ dánrú ẹ̀ wò. By the time they bring out all their names, all of them will end up in that prison. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Mark my word, àfi tí ò bá sí ìdájọ́ mọ́ o lórílẹ̀-èdè yẹn, yes.
it will not happen. They are more people see that job more. But see that job wà. See that job wà. Tán bá fa gbùrùgbùrù máa fagbó. Tán bá fa gbùrùgbùrù máa fagbó. Eré lẹ̀dẹ̀ ṣì ń pe ọ̀rọ̀ yẹn. Ẹ̀dẹ̀ ṣì ń ròyìn pé ọ̀rọ̀ yẹpẹrẹ ni. You see, this is what we are telling everybody. If you keep quiet, you are just going to keep complaining forever. But see, fún àwọn lọ́yà tí wọ́n ń pera wọn ní nǹkan tí wọ́n jẹ́ tán ń pariwo tán ń bẹ́ kiri tán náà ti kó àwọn lọ́yà àtàwọn nǹkan jọ tí wọ́n ṣiṣẹ́. Let me ask you this question. You are a lawyer and you know the law. And you said you are doing something good for your community. But under your nose, one of the people you said you are doing something good for went out to harass somebody in their shop. And you guys are there now. You know the police are looking for this guy, right? AYODEJI or whatever he calls himself. Ẹ jọ̀ọ́ tó bá jẹ́ pé èèyàn gidi ni iṣẹ́ gidi lẹ fẹ́ ṣe, ẹ fẹ́ tún àwùjọ ṣe lóòótọ́, iṣẹ́ tó níláárí lẹ fẹ́ fi òfin tẹ́lẹ̀ mọ̀ ṣe. Ṣebí ara iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ máa educate àwọn èèyàn wọ̀nyẹn nípa nǹkan tó fi sọ, as in ọ̀nà àti ìlànà tó bófin mu, not the crooked ways you are teaching them. You are telling them pé a lè ṣe báyìí, ẹ jẹ́ àgbègbè bí tá bá ti ṣe tá bá ti lè gbé débi kò sí nǹkan tó fẹ́ ṣe sí mọ́ tádájọ́ bá ti sọ báyìí. Àbí? Ṣebí nǹkan tẹ́ mọ̀ nìyẹn. Is that not the kind of law you guys know? But your own law and your own brain did not tell you that you should be educating these educated illiterates, that there are some things you don't do and you are not supposed to do. If you do them, you will be violating other people's fundamental human rights. And when you do that, you could go to jail. Kò kọ́ sí brain yín pé kẹ́ educate wọn pé you don't go telling lies on the police. The police are aware of what you are doing when the police are not even aware. Ẹ̀yin tẹ́ pera yín ní lọ́yà tẹ́ kóra yín jọ bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ rándanràndan yẹn ni mò ń bá wí now. You didn't know that, right? Your sense, your own law, the kind of law you study that you are using now, that all of them are laughing. Tí wọ́n mọ̀ pé fẹ́ rán ọ̀pọ̀lọpọ̀ lọ sẹ́wọ̀n ni. That all of them are happy. They are running after you. Yeah. Àwọn lọ́yà wọn mọ̀ pé fẹ́ rán ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ sẹ́wọ̀n ni. Your kind of law didn't teach you that you should educate these people on what their right is and what is not their right, what they can do, what they cannot do, right? Gbogbo ẹ̀yin tẹ́ ń yọ̀ tẹ́ ń dunnú tẹ́lẹ̀ tí ráwọn lọ́yà tán ràn yín lọ́wọ́. I want you to understand one thing tonight. Wọ́n ń gbowó lọ́wọ́ yín o, wọ́n ń gbowó o. They are either making names or they are going to make money off you. Ṣebí gbà tó bá ti ọ̀pọ̀lọpọ̀ yín mọ́lé, ṣèbáwọn náà ni ó máa wá béèlì yín, àbáwọn kan ni ó máa gbẹjọ́rò fún yín tí wọ́n máa dúró fún yín ni. Either you are the one paying directly or not. Somebody is going to foot the bill, right? And if they tell you they are doing it free of charge, they are advertising, you promoting them. And they will have people that will come and say, mo mọ lọ́yà Sùmọ́nù, ó mẹjọ́ ṣe gan, òun ló bá wa gbé ẹni tó bú kinní lọ sí kinní, oní ò lè bá mi ṣe. Yes, and you will pay for that. One way or the other, it's a win-win for them. It really don't matter to me. I don't have any problem with that. What I have a problem with is the fact that you guys are not asking them, how did this happen under their nose? That somebody went to attack another human being, somebody that rented a shop and is paying rent, and you went to him or her and say you are giving them ultimatum and you are telling lies and you are recording it on video and you are bold enough to say the police is aware, just for the police to come out later and say they don't know anything about what you are doing and they are now looking for you. Now the family are saying, since that day we didn't see him. I hope they are not trying to do the same thing they have been doing in the north. When they go out misbehaving, not thinking it through before acting, when they go out stoning innocent people and killing them because they are claiming that that person committed blasphemy to somebody's name, somebody they don't even know, somebody they've never met, that they only read stories about, but they are killing another
fellow human being that has blood flowing through their veins. Somebody that was born the way you were born. You can stand there and stone them. You can stand there and beat them to death. For somebody that you did not even set your eyes on, but someone read some books to you and told you some stories and told you this was what it was. You so much believe in that that you will kill somebody, another human being like you. You will maltreat another human being like you. And you, these guys, you call yourself lawyers. Where were you when this guy was committing this crime? Why was he not enlightened and educated that you don't do such? Huh? Where were you? That's on that aspect, right? Now, do I need anybody to come and preach any peace to me or talk to me about any religion that will bring me peace? No, I don't need anybody. I don't need a Christian to come and tell me my religion will give you peace. Neither do I need a Muslim to tell me I bring you the religion of peace. I can see what everything is. I'm matured enough. I can read between the lines and I can understand. I don't think there's any other code written anywhere that I need anybody to decipher for me. I understand. I can see clearly. It's like that song. I can see clearly now. The rain is gone. Right? Right? I think that was Jimmy Cliff. Yeah. I can see clearly now. The rain is gone. I don't need anybody to teach me anything. Neither do I believe that any book came from heaven. No. They were all written by humans. Yes. You can get mad about that. I don't care. I care less. Because I know the truth. And can nobody turn it around. Let me tell you a quick story before I move on. Here I am from Nigeria, right? West Africa. So a few years back, when I first came to the United States of America, I was all by myself, living alone. And just with the same mentality I brought from Africa. I want to be going to church every Sunday, right? And I happen to live in a place, a community where it's not too many things around. It's like a countryside. For those of us that know Atlanta, Georgia, quite all right. The place is called Palmetto, Georgia. It's like a rural area, like a countryside. So not too many shops, not too many, not too many things. If I want to go to, uh, uh, a better part of the city, I will have to get on the bus or drive, like 20, 30 minutes. But on Sundays, I want to go to church. Yeah, I am. I don't know no African church around me that I can go to. I don't know nobody that can take me to an African church, right? And I want to go to church. But I look around, I saw some churches. We all know Baptist church in Nigeria. Baptist church is so popular. And we believe, they are missionaries, right? And they are nice people. They did a lot of great things back home, right? But here I am in the US. So I'm thinking Baptist church. I can go there. So I decided to go there one Sunday. Lo and behold, I went to that church, but I didn't go. I didn't go alone. I went with a friend, a female friend, who happens to be white. Her name is Tammy. So Tammy went with me, and we were in that church. But when everybody came in, I discovered I was the only Black person in that Baptist church. I was the only Black person in that church at that time on that day. Now, when everybody got seated and the pastor was preaching, I can tell all eyes were on me. Everybody was looking at me. And it looks like everybody felt uneasy. They were not themselves. It's like somebody brought leprosy into that church. Yes. You know,
Have you ever experienced something like that? You are sitting down and you can tell, like, even behind you, like everybody's looking at you and they're mad at you, like, what are you doing here? You shouldn't be here. Didn't they tell you not to come here? That is what I could see on their faces. So you see, sometimes when we are talking to you about religion, that all these things that you guys believe, you've been brainwashed. Everybody is fighting for themselves. Everybody is doing what favors them. Yes, there are nice people. There are nice Christians. There are nice Muslims. There are nice Onisheshe. There are nice Hindu. Yes. But see, when you are fighting for a certain religion, it's a lot you don't understand. It's a lot you don't know. Here I am sitting in a Baptist church where I feel and I thought I should be able to find a succor, and I should be able to talk to somebody to get through most of my problems, right? But here I am sitting down and I'm already having issues because everybody in that church are white. I'm the only black person. And they do not expect a black person to come into that church because most of them were racist. They don't want black people in that church. And there I was sitting down. How about that? Are those people not Christians? They are Christians. I'm not telling you no story. This happened to me. If you want to see the church, when I have a chance, I will drive down there. I will video it so you see. And I will show you the name of the city. I ain't telling you no lies. This happened to me personally. This is not a story that somebody told me. It's a pity I can't find my friend Tammy anymore. And whenever I get her back, whenever I find her, I'm going to bring her and she's going to testify to this. What am I trying to say? I thought as Christians, right? There are certain things that the Bible said, right? And if we all live based on what the Bible said, I should be able to feel free and go into any church or any community where they call themselves Christian and feel welcome, right? But everything I felt that day, I could tell I was not welcome. I was not wanted. Even my friend Tammy, she was not feeling too good. She can tell. She kept calming me down, holding my hand and saying, smiling, looking me in the face, smiling. And lo and behold, after the service, it was like somebody just lifted a heavy burden off my chest because I'm like, finally, it's time to go. Now, the pastor was trying so hard to show some love, but at the same time, he also wants me to get the message that don't come back here. So he was waiting at the door. While I was going out, he shook my hand. He looked me in the face and said, young man, welcome to our church. And then he smiled. It's a kind of funny smile with a smack. We hope to see you again. I can tell. No, we don't want to see you again. Even though he said, we hope to see you again. But the body language, the countenance and everything shows that I'm not wanted in there. Don't come back here. We left. And for those of you that have been following me for a while, remember I told you about this nice elderly white lady that I met when I just came into this country, who helped me so much to get through a lot of stuff that could have been stumbling block. Now, don't get me wrong. I came into this country with my papers. Yes, I won the visa lottery. I came in with my paper. I didn't sneak into this country or anything. No. I came into this country with my paper. All right? And somewhere along the line, I was doing so good that they had to break into my house and steal my stuff. And the person that did it was a white person too. Forget all those stories they are telling you, like the white people are perfect,
they don't do anything wrong, they don't do anything bad. No, those are just lies. Those are just lies. Put it down. I'll call you. All those lies they are telling you, like the white people are this, they are that, they don't tell lies. Nah, not all of them are all that. Even some of them are not educated. And I can tell you tonight, most of you are highly educated than them. Most of them don't even go beyond high school. Yeah, it's even getting better now. Okay? So don't believe all that story they've been telling you in the past. And not all white people are nice. You see the way we treat them when we see them in Africa. No, they don't treat us like that over here. Now you will come across some of them that are nice, that they can even take their eyes out if they can and give it to you. Yes. What I'm trying to tell you in essence is it all has to do with upbringing, home training. It doesn't have anything to do with the religion or the color. No. So now, can nobody give you peace? Can't no religion give you peace? The only thing and the only one that can give you peace is you yourself. If you yourself don't know peace, if you don't have peace, you cannot preach peace to nobody. So if you are practicing a religion where you don't have no peace, you cannot preach peace to me. If all I'm seeing about you every time I lay eyes on you is violence, is trouble, forget it. You can't preach peace to me. If you don't have peace in your heart, within you, you cannot give it to anybody. As a Christian, I do say some things that I read in the Bible. I say, my battle is the Lord. The Lord will fight my battles, and I shall hold my peace, right? If that is what I'm saying. So if I'm giving my own battle to the Lord to fight for me, so why will I be fighting for that God? I don't need to fight for that God. If truly that God is the one fighting my battle, I don't need to fight no battle for that God. Except I'm saying that God is powerless, right? Same thing goes for Isese. I believe in Isese, and I can say it wholeheartedly with my whole mouth, and I'm not ashamed to say it. The only thing I will tell you is I cannot hurt a fly, and I will not hurt anybody, because that's part of my covenant with Eledumare. And because of that covenant between me and Eledumare, that I should do well, and try to be moderate with every individual. That's my covenant. And I promise not to do what? Not to digress from that. I will love everybody, all humans, equally, for as far as I can go. Now, if you prove otherwise, because that's what I've been made to understand. If I love you and I'm being nice to you, I'm protecting you, but you're turning around to hurt me, I have the permission to protect myself. You see, self-defense. I know not to be aggressive. I'm never going to be the aggressor. I will not be aggressive towards you. I will tolerate you for as long as it is possible. But the moment I notice that I need to defend myself, yes, I will defend myself. I will turn around and I will let you know, hey, you are going beyond your boundaries. So now I need to defend myself. There's no crime in that. We can all live in peace and in love. But if you are telling me you are bringing me peace or you have peace, but I'm looking at you, I can't find no peace. All I see is you being aggravated all the time. And the type of people that don't have peace in their life are people that are feeling insecure. It's because you feel insecure. You feel inadequate, inferiority complex. That's the only thing that could make you not to have peace. And you're always thinking, I have to exert my power. I have to exert my authority. I have to show them I'm the boss.
It's because you are feeling inferior, because you know you are inferior. If you are not inferior, just do your thing. Go on and see what happens. And then when somebody now comes against you or do something to hurt you, at least then you turn around. First, you try to make amends. But if you see it's not working, and it's something that could lead to the loss of your life, yeah, you have the right to defend yourself. Nobody's going, even under the fundamental human right, you have the right to life. You have the right to life. Liberty, you have that right. And nobody is permitted to take it away from you as long as you are not a criminal. So can nobody preach peace to me while you don't have peace in your heart? You don't have peace in your home. You don't have peace in your life. You say you want to preach peace to me? Hold your peace and swallow it. In fact, if you like, you can choke with that peace you are preaching. I don't care. Ìwọ tó ní peace inú ayé ẹ̀ o ló fẹ́ preach peace sí mi. Níbo lo ti fẹ́ mú jáde? Èèyàn ń lọ sí school, wọn ń lọ college lọ kọ́ yẹn, common sense ni. When I look at your lifestyle, I look at you. I see what you have and what you're doing. Nǹkan tó ló fẹ́ tà fún mi yẹn, mo rí pé kò wúlò fún ọ gangan. So I'm not ready to. I don't even want it for free, so don't even sell it to me. Nǹkan tí máa sọ fún ẹ nìyẹn. But tí n bá rí ẹ tí gbèsè ayé ẹ wù mí, tí ìrìnsí ẹ àti gbogbo nǹkan tí mo rí ń pa ẹ wù mí, ìwọ kọ́ ló máa wá ta nǹkan kan fún mi, ìwọ kọ́ ló máa preach sí mi. Èmi ni máa wá ẹ wá pé lágbájá, mo mà láìkì bó ṣe ń ṣe yìí, mo láìkì gbé ayé ẹ yìí o. Mo mà láìkì bó ìlànà tó máa ń gbà ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. So you're not going to be the one to preach to me. So can nobody preach peace to anybody? Can nobody bring no religion of peace to nobody? If you don't have peace in your life, if you don't have peace in your home, if you are always agitated, you are always looking for trouble, you can bring nobody any peace. If what you are studying and what you are talking about is already preaching violence and it's not preaching peace, you cannot bring peace to nobody. That is a fact. That is a fact. So first off, you need to go and find peace for yourself first. Once you find peace within yourself, in your own heart, then you will build a peaceful home. You will raise peaceful children. Not all these vagabonds, idiots that you guys are throwing around. No. No. Don't get me wrong. I'm not saying I'm better than nobody. But one thing I promise you, and one thing you will find out about me, I've never gone after anybody to hurt anybody in my life. If you try to hurt me, I defend myself. That is it. And see, for you to understand, I've been through this before. And I've said it so many times on my show, on this platform. For those of us that remember, I told you how a long time ago, as a cyclist in KWARA-STATE, that same Ilorin, they could have mobbed me to death. Yes, the same set of people. As a sportsman, I went for training. I used to be a cyclist. Atilo, Jebalalo, Awambo. Some of my other colleagues, some are going towards Niger Road. So they went that way on their bike. Some are going towards Gakambi or Fagaraj. They went towards that way. I am coming back, going to the KWARA-STATE Stadium. So I came through post office. So we came post office. So everybody started parting ways. Those that are going to Gakambi, they kept going straight. Those of us coming down this way, I came through that. For those of us that know Ilorin, quite all right. I came through that Ojagada, Nibi Bridge Oduasayen, Ojagada. I came through that bridge. So some of us going towards Balogun Fulani, Niger Road, one yalo Babelo. But me fẹ́ gba Taiwo Sale. I was going to go through down Taiwo area, Taiwo Sale, because I'm going back to the KWARA-STATE Stadium. Bí mo ṣe yà níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ yẹn bí ọjà yẹn
níbi tí ọ̀nà ti máa pín tó ń lọ sọ́nà Niger Road tẹ máa yà tẹ máa gba Táíwò Sàlẹ̀ yẹn ibẹ̀ ni wọ́n ti pàdé mi tí mo kó sáàrin wọn. Why am I saying this? I just want you to understand. No matter how bad, no matter how worse, you will find some good people in their midst. That's why à ń fi tọmọlúàbí sí torí a mọ̀ pé àwọn èèyàn gidi wà tí wọ́n ń ṣe ẹ̀sìn yẹn. A mọ̀ pé àwọn tó ń fọpọlọ ṣe ẹ̀sìn yẹn wà. Òun la ṣe ń fi tọmọlúàbí sí. Irú ọjọ́ yẹn, it was one of those that saved my life. And said, ẹ fi eléyìí lẹ̀ oníkẹ̀kẹ́ ni mo mọ̀. Kò sí nǹkan tó kàn ń tiẹ̀ jẹ́ kó mọ bá tiẹ̀ lọ. Had it been that guy was not there to say that, I don't know what could have happened. Maybe they could have killed me that day. So táwa kan bá ń sọ̀rọ̀, ẹ má rò pé àmọ́ bó ṣe ń lọ àbí pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. I grew up in Ilorin. Yeah, Ilorin mo dàgbà sí. No be today. But let's thank God pé things change after a while. It calmed down. But some people are trying to bring it back now. Some people are hell-bent on bringing it back. So I know what I'm talking about. This is not a religious war. I'm not in support of any religion. I'm in support of humanity. Humanity first. Yes, I'm in support of humanity. Humanity first. So for those of you, throwing tantrums, talking about Christian, I'm a Christian if you say so. What we? But that doesn't mean I should close my eyes and turn the other way. When you are maltreating another fellow human being, I should look away and let you kill him, right? Allow you to exert your power, your authority, so that you can feel man enough. To repair talking, and you are trying to prove talking. So we should allow you to exert the power. Ní téèyàn bá ṣẹ̀yìn kẹ́ má ṣe nǹkan tó fi bá ní kẹ́ ṣe, but we are saying do it the right way. Do it the right way. Láàárín èmi àtẹ̀yin àti gbogbo ẹni tó bá ń gbọ́rọ̀, everybody ló mọ̀ pé you didn't do it the right way. Ẹ lo ọwọ́ ọlá, ẹ lo ọwọ́ agbára ni. Ìyànjẹ lẹ ṣe fún àwọn tẹ́ mú. Ọ̀nà tẹ́ gbà tí wọ́n mọ́lé, ìyànjẹ ni. Àtọ̀gá ọlọ́pàá tó wà ní Kwara àti gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ sí gbogbo ọ̀rọ̀ wọn, ẹ lo ọwọ́ agbára ìyànjẹ lẹ ṣe fún wọn. And that is where we came in. No, it shouldn't be like this. Wọ́n ní tára alẹ́ ẹni bá ń jẹ kòkòrò tí ò dá tá bá sọ fún uruhẹ́rẹ́ ò ní jẹ́ kéèyàn sùn tó bá dòru. If you are doing it to people now and we keep quiet, ṣó dìgbà tẹ́ bá ṣe tó kànyàn tá a mọ̀, á wá jáde ńgbà yẹn á là fẹ́ sọ̀rọ̀. Wọ́n wá ní ìsìn ló fẹ́ sọ̀rọ̀, ó ṣe sọ̀rọ̀ ńgbà tán ti ń ṣe látilẹ̀. No. And we are not even doing it because of that, but we are doing it because it's the right thing. And because it is what the law requires, it's what the law says. Ẹ ní láti máa throw propaganda kankan síta ńbẹ̀ yẹn. Ẹ ní láti máa lọ victimize àwọn èèyàn. Kẹ́ máa pè wọ́n lórí fóònù, kẹ́ máa send the message. Ara ẹ̀ lẹ ṣe lónìí ẹni wọ́n ń bọ̀ ń court. Ẹ tún lọ ń pàṣẹ. Ẹ tún ní káwọn ọmọ yẹn lọ máa ránṣẹ́ síta pé èèyàn kankan kán má yọjú sí court. Why do you need all that? What are you trying to gain from all that? Kí lẹ fẹ́ mú jáde ńbẹ̀? Ṣé yẹn ló sọ yín dalágbára? Ẹ pẹ̀lẹ́ alágbára ayé o, ẹ máa gbélé ayé lọ kẹ́ má kú mọ́ ńgbà yẹn. Tẹ́ bá dẹ̀ ti kú, tẹ́ bá ń lọ kẹ́ gbélé ayé kẹ́ gbé rù kẹ́ má gbé lọ ńgbà yẹn kárí. Táwa tó kù ká má lè rí ilé ayé mọ́. Because I really don't understand what you are trying to do. Ẹni tó jẹ́ president wọ́n ń bu. Yes. Àìmọye ẹni tó jẹ́ olórí ẹ̀sìn tí wọ́n ń bú. Àìmọye ọba tí wọ́n ń bú. Yes. Kò sẹ́ni tá a tí rí tó lọ kí ẹnìkankan mọ́lẹ̀ tó gbé anybody. Okay, wọ́n bẹ̀ ẹ́ lórúkọ jẹ́, wọ́n bú ẹ, wọ́n parọ́ mọ́ ẹ. Pé ẹjọ́ the right way. Tọ́lọ́pàá bá rí pé kéèsì ẹni substance, jẹ́ kán lọ gbé ẹnìyẹn kán gbé wálé ẹjọ́. Truth be told, I don't know how these kangaroo court lawyer tí wọ́n ń bá yín sọ̀rọ̀ lọ́kàn sọ rándanràndan. Àwọn gan mọ̀ pé what took place was totally wrong. If they are truly lawyers, they knew it's wrong. Tí wọ́n bá ní client, the same set of people
don't support intention contention. If they have other clients somewhere else and that is being done to them, are they telling me pé wọn ní lọ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn nìyẹn? Are they trying to tell me pé wọn ní gbà jáde wípé adájọ́ ẹ lè dédé lọ ti ẹni mọ́lẹ̀ o, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kò pààyàn náà, kì í ṣọ̀daràn náà, ṣùgbọ́n ló búyàn ó báyàn lórúkọ jẹ́ nìyẹn, ó yẹ ká lè gba bẹ́ẹ̀lì ẹ̀ náà. It's common sense. Eléyìí ò ní ìdìpọ̀ lọ sí school lọ study law. It's common sense. But torí pé ẹ ti mọ gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ ti plan ọ̀nà àti fìyà jẹ àtọ̀gá ọlọ́pàá o, a ṣì ń bọ̀ lórí ìyẹn, kò tí ì mọ nǹkan kan. Kò tí ì mọ nǹkan kan. Gbogbo eléyìí tó sì ń ṣe tó rò pé ó máa fi rú wa jẹ, tán fẹ́ fi rú wa lójú yìí, wọ́n ń tanra wọn ni. Even if somebody is harassing somebody, you arrest him, you take him to court, whatever the court decide, and ẹ má gbàgbé, ẹ má fẹ̀tọ́ ẹni yẹn náà dùn o. Kí n tó gbàgbé ẹ̀yin èèyàn, I know they said they are looking for him. Ẹ̀yin ọ̀gbẹ́ni ṣé Ayọ̀délé àbí Ayọ̀dèjì, ìyẹn ọ̀gbẹ́ni tó lọ halẹ̀ máwọn èèyàn nu ṣọ́ọ̀bù wọn tó ní kán kúrò tó fún wọn ní ultimatum. Mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ rọ̀ yín torí mò ń gbọ́ àwọn ìròyìn kan tó ní wọ́n ní ẹni tó bá wọn rí kán bá wọn mú wá. Ẹ láṣẹ láti arrest anybody as an individual. If you see him, you can report to the nearest police station. You have no right under the law whatsoever. Ẹ má jẹun kó bá yín o. Kó wọ́n tún di pé ṣẹ̀dẹ̀ wá mọ̀ pé ẹni tá à ń sọ yín sìn is a very violent person because ó ti show attitude àti traces èèyàn tó wà violent. So ẹ má lọ approach ẹ pé ẹ fẹ́ mú pọ́lọ́pàá ń wá o. Torí bó bá káwọn jàǹdùkú bíi tiẹ̀ lẹ́yìn tán bá nà yín àbí tán bá pààyàn, ó lè claim right o pé ẹ kì í ṣọlọ́pàá, ẹ kì í ṣe agbófinró lórí tẹ́ fẹ́ mú un, which is ara nǹkan tá à ń sọ nìyẹn. Torí mò ń gbá àwọn ìròyìn kan tán ní wọ́n ní ẹni tó bá wọn rí kán mú wá ságọ́ ọlọ́pàá. Maybe àwọn family ẹ̀ tán bá rí ni wọ́n ń bá wí, not you as an individual, because you are not a law enforcement officer and you are not supposed to practice that. So please, don't do that. Don't put your life at risk. Don't put yourself in danger. Torí ibi tá a bá ọ̀rọ̀ wa dé nsìn, àmọ́ ọlọ́pàá ojúlówó, sójà ojúlówó, DSS ojúlówó mọ́. Anybody can show up and say, báyìí mo jẹ́, kán sì wọ uniform. Ẹ̀rù sì ń ba gbogbo èèyàn. Ká tó wá sọ̀wọ́ tó wọ uniform, tó ì ṣe kankan nú ẹ̀. Whatever happens to you, kó má lọ di pé wọ́n ló lọ mọ darán fúnra ẹ. The police know how to do their job if they want to do what is right. That man cannot disappear in Ilorin and they cannot find him. If they really want to find him, they will find him. Kán má fún wa lóko dídí sánmọ́, igbó dídí. Kán dẹ̀ má fún wa lóko dí ọ̀pẹ ro. Gbogbo wa la mọ bó ṣe ń lọ. Tó bá ti jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe ní òkè ọya làwọn náà fẹ́ máa ṣe, kán kúkú jáde kán declare fún wa pé bó ṣe ń lọ ń bẹ̀ yẹn làwọn náà fẹ́ máa ṣe ń sìn. Kàn pé lókè ọya dòní dọ̀la, ẹni tí gbogbo wa rí lójú fọ́nrán tó sáná sí Deborah tó lòun jóun náà, ṣé wọn pé wọn gbé síta dòní, wọn ló ti sá lọ Niger Republic pé ọmọ Niger Republic ni. Tó bá ti jẹ́ yẹn náà fẹ́ máa ṣe fún wa nílẹ̀ Yorùbá, kán tètè jẹ́ ká mọ̀ kó lè tètè jọ yé gbogbo wa ká lè understand ẹ̀ báyìí. Tó gbogbo eléyìí tọ́gá ọlọ́pàá yẹn ń ṣe gbogbo kàjó yẹn kò jẹ́ àwa kan o. No, kò jẹ́ wá. Àmọ́ bó ṣe ń lọ. Alàgbà Azeez Sobo, ẹ káàbọ̀ sórí ètò. Mo rí kọ́mẹ̀ntì yín ní òṣèwò bẹ̀. Ẹ ṣé gan. Ẹ má bínú ẹ̀yin èèyàn pé bí mo ṣe bẹ̀rẹ̀ ètò mi ò kí gbogbo wa látàárọ̀, mo kàn ń sọ̀rọ̀ lọ ni. Mo fẹ́ ṣe gbogbo bí n bá ṣe lè ṣe láti rí pé mi ò gbà wá lákòókò púpọ̀. Gbogbo yín pátápátá ni mo kí pátápátá. Ẹ tóbi lọ́wọ́ mi gan. Mi ò fojú di ẹnikẹ́ni nínú yín. Elédùmarè á dẹ̀ dilé àti ọ̀nà gbogbo yín mú. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo yín ni mò ń rí ńbẹ̀. Ìyá mi, mo rí yín, ẹ tún ti ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore. Ìyá mi Olúrẹ̀mí kí là ń kó ọ̀gá bí? Ẹ ṣé gan ni, mo mọ̀ ọ́ lóore o. Ibi tẹ́ ti ń mu kò ní tán ńbẹ̀. Elédùmarè á máa fi púpọ̀ rọ́pò. Gbogbo ẹ̀yin tí ẹ ti máa ń ṣe bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀, mo tún kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Elédùmarè á máa fi púpọ̀ rọ́pò ibi tí gbogbo yín ti ń mu. Ẹ̀yin tó wù láti ṣe ṣùgbọ́n tẹ́ ẹ lè ṣe,
mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú, ọ̀pọ̀ ni òwò ibi tá a wà. Elédùmarè ọba tó rí àníyàn yín, tó rí èrò ọkàn yín, á wá pèsè fún oníkálukú yín ju bẹ́ẹ̀ ṣe rò lọ ní ti dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ìyá mi Elizabeth Adésànyà, mo kí yín. Ìyá mi Safety Domain, ẹ ṣé gan ni, mo kí yín. Bàbá mi Paul Ọládùnjoyè, mo kí yín o. Ẹ káàbọ̀. Ìyáàfin Adéjọkẹ́ Ọmọláyọ̀, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, àǹtí mi, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni. Bàbá mi Alhaji Najim Adégbóyèga Adéyẹmí, mo kí yín, ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà. Elédùmarè á wà pẹ̀lú yín. Alàgbà Ọlátúndé Amúsàn, mo kí yín o, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Yago Yorùbá Action Group Ọbáfẹ́mi Awo, ẹ ṣé gan ni o, mo kí yín o. Alàgbà James Salom, àwọn tilétilé nìyẹn, ẹ ṣé gan ni. Ìmọ́lẹ̀ Yorùbá One, èèyàn tèmi nìyẹn. Ọmọ Kẹ́hìndé Táíwò Èjìrẹ́ Òyìnlá, I see you there. Respect and salute to you. You are highly welcome and I appreciate you. Lágbára Ọlọ́run máa pè ẹ́ very soon láìpẹ́. Ṣùgbọ́n máa pè ẹ́ láìpẹ́ lágbára Ọlọ́run. Mo kí yín o, alàgbà Ọlátúndé Amúsàn, ẹ ṣé gan ni. Ìyáàfin àbí bàbá mi Olúwatóyìn Akínú, ẹ ṣé gan ni. Ẹ ṣé, wọ́n ní we love you my brother. Alàgbà Rótìmí Ọ̀sánayé, mo kí yín, ẹ ṣé gan ni. Ìyáàfin Mariam Onífádé, mo kí yín, ẹ ṣé gan ni. Yóò yẹ yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Bàbá mi Wálé Ikújú ni, ẹ ṣé gan ni. Alàgbà Adébísí Kabir Adébọ́lá, mo kí yín o. Alàgbà Adéwálé Ọ̀rẹ́kọ̀yà, ẹ ṣé gan ni, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Rahim Hamzat, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Comfy Bold Jutoye, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni, the truth must be told. We are not going to run away or shy away from it. Ara nǹkan tí láyé jọ̀hún tán fi mọ àwọn bàbá wa nìyẹn nílẹ̀ Yorùbá. Àwọn bàbá wa wọ́n á máa dúró níbi tó bá yẹ kán ti dúró, wọ́n á máa sọ̀rọ̀, wọ́n á máa dúró sórí òdodo. Wọn ì sápamọ́ sí wọn ì sápamọ́ sẹ́yìn ẹ̀ka kan. Bọ́rọ̀ bá ṣe rí náà ṣe máa sọ. Kò sí nǹkan méjì torí pé kó lè dáa ni. Ṣùgbọ́n ó ń yani lẹ́nu lóde òní. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ sọ òótọ́ ńgbà tí ò bá ti affect wọn, tí ò affect nǹkan tán nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n tó bá ti affect wọn àbí nǹkan tán nífẹ̀ẹ́ sí, nínú kán dákẹ́ kán má sọ̀rọ̀, kán sá sẹ́yìn àbí kán máa tò sẹ́yìn ẹ̀ka kan, kò dẹ̀ dáa bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé rí, mo sọ̀rọ̀ kan ṣáájú kí n tó bẹ̀rẹ̀ ètò. Mo kí bàbá wa yẹn, mo lù wọ́n lọ́gọ ẹnu. Olóyè Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Tèmi ń sọ pé ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ́. Léléyìí tí mo sì mọ̀ pé yóò ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Màá fi fọ́nrán kan hàn wá. Mo wá sọ ṣáájú, mo ní díẹ̀ ni mo mú ńbẹ̀. Ṣùgbọ́n nínú díẹ̀ tẹ́ ẹ gbọ́ yẹn gan, ẹ̀yin gan ó ti rí pé nǹkan tán sọ ńbẹ̀ ó pọ̀ jù lọ. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni. Eléyìí ò ń sọ̀rọ̀ ìjà, eléyìí ò kí ń sọ̀rọ̀ èébú. Òótọ́ ọ̀rọ̀ láti máa ṣíra wa létí, láti máa la ara wa lọ́yẹ̀ ni pé ọmọ Yorùbá ni wá, ìkankan ni wá. Ẹ̀sìn ò yẹ kó fàjà. Àti pé ọ̀pọ̀lọpọ̀ wa nígbàgbọ́ nú pé àwọn nǹkan kan wà, má débẹ̀, má ṣe kinní kan. Àwọn tó sì ń sọ fún yín, nǹkan tán fi fẹ́ máa ṣe jẹ gàba lé yín lórí, tí wọ́n fẹ́ máa lò lé yín lórí ni. Táwa bá ń sọ, a ti ń sọ tipẹ́, ẹ lè má fẹ́ gbà wá gbọ́. Àwọn kan tún wà tán tún rí ilé, tán ríta, tán mọ̀ jù àwa lọ. Tán bá ń sọ, bóyá Elédùmarè á jẹ́ kẹ́ ẹ gbọ́, á jẹ́ kó jọ yé gbogbo wa pé má jẹ́ kéèyàn kankan tàn ẹ́ jẹ. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́ jẹ. Nínú ìtànjẹ tán wá ń ṣe fún ẹ, kán wá máa fi sọra wọn di olórí àtọba lé ẹ lórí, kán wá máa halẹ̀ mọ́ ẹ kó má lè sọ̀rọ̀, kẹ́nu ẹ má lè tọ́rọ̀. Àmọ́ nǹkan tó máa gbà ẹ́ lẹ̀ yẹn, tán dẹ̀ ti mọ̀ pé nǹkan tó máa gbà ẹ́ lẹ̀ táwọn ò fi ní lè sọra àwọn dọba lé ẹ lórí nìyẹn, kán máa wá lé ẹ ńbẹ̀ pé mọ́ lọ bẹ̀. Meanwhile, àwọn náà lè máa ṣe é, ṣùgbọ́n wọn ò ní sọ fún ọ páwọn ń ṣe é. Wọn sì ní jẹ́ ó hàn sí ọ páwọn ń ṣe é. Òun sì ni wọ́n ń lò tán fi ń jẹ gàba lórí ẹ̀. Wọ́n lè máa parọ́ fún ọ pé nǹkan míì ni. Wọ́n lè máa sọ nǹkan míì lẹ́nu. Ṣùgbọ́n ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ ẹ́ dákẹ́. A ti fi
nǹkan báyìí a ti fi hàn èmi tipẹ́, mo ti rí tipẹ́. Bẹ́ẹ̀ ni, màá sì máa sọ lọ́rọ̀ lórí ètò, ọ̀pọ̀lọpọ̀ ló lè jẹ́rìí sí. Màá máa sọ pé gbogbo nǹkan tó ń sọ fún yín pé kò dáa, ẹ má ṣe kinní kan, èmi a sì tún máa fi béèrè gbáǹdì. Màá sì tún máa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá máa mẹ́rìí wá pé ó dáa. Ẹni ẹja bí pé bó ló ṣe ṣe kinní. Ṣé nǹkan tó ní kẹ́ mọ́ pè yẹn àti nǹkan tó ní kẹ́ mọ́ gbé dání yẹn, ṣóun lòun ń lò? Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀ tó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa la béèrè àwọn ìbéèrè kan pé gbogbo àwọn wòlíì, àwọn olórí inú ilé ìjọ yẹn, táwọn lọ tí wọn ò farapa, tó jẹ́ pé ẹnu àwọn tó wá sínú ilé ìjọsìn ló farapa, bó làwọn ṣe ṣé, kí ló ṣẹlẹ̀? Ibí lèmi àti yín jókòó sí, nígbà tá a rí lára àwọn tí ó sòótọ́ nínú àwọn wòlíì tán bọ́ síta tán ní tọ̀, àwọn ń tàwọn o, àwọn ṣe nǹkan táwọn fi ń dáàbò bora àwọn ò ní parọ́ o. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Orí ìkànnì ẹ̀rọ ayélujára yìí la wà. Ọlọ́run nìkan léléyìí tí mo mọ̀ pé inú wa ló wà, ó sì ń bá wa sọ̀rọ̀. Òun ló mẹni tí ó ń sìn òun, ó dẹ̀ mẹni tí yóò ṣe kíni. Mo tún ń tún sọ láṣàálẹ̀ yìí, àní bọ́run àpáàdì kankan àbí iná jáànámọ̀ kankan bá wà níbì kankan, èmi àti yín kọ́ la jọ ń lọ bẹ̀, èmi ò nípìn ńbẹ̀, mi ò sì ní bá yín kópa ńbẹ̀. Bọ́run rere kan bá wá wà, tálìjọ́nà kan bá wà, tán bá ní èèyàn kan ṣoṣo ní ó wọbẹ̀, èmi ni màá wọbẹ̀. Èmi mọ̀ yẹn tó dá mi lójú. Mi ì nílò ẹnikẹ́ni láti wá sọ fún mi. Mo mọ̀ ni. Oníkùn ló mọ̀kà, ìwọ ni kó o mọ tiẹ̀. So má wá bá mi pé dandan àfi kí n wá ṣe kinní kan kí n tó lè débì kan. I know what to do. I know where I'm going. I don't need you to tell me or show me. So leave me alone. Don't bother my life. I won't bother your life. Gbogbo nǹkan tí n bá lè ṣe tó wà ń sàkání mi láti ràn ẹ́ lọ́wọ́ láti gbé ìgbé ayé rere, mo ṣetán láti ṣe níwọ̀nba àgbà tó bá ní mí lára, tíwọ náà tó dẹ̀ ṣetán láti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú mi. Nǹkan témi nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn. A gbọ́ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu bàbá wa yìí tó jẹ́ pé ara àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ náà ló jẹ́ kí gbogbo kinní yìí jẹ jáde. Gbogbo wa dẹ̀ la mọ̀ bàbá wa yìí, mùsùlùmí làwọn náà, ọmọ àáfàá ni wọ́n, inú ilé àáfàá náà ti jáde. So nǹkan kan ò lè rú wọn lójú. Òun ni mo ṣe ní bẹ́ẹ̀ bá lè gbàgbọ́ látẹnurú àwa yìí, ẹ ṣáà gbàgbọ́ látẹnurú àwọn, àbí? Báwo ò bá mọ nǹkan kan tí nǹkan ò yé wa, táwa kàn ń sọ nǹkan tó wù wá, ẹ ṣáà mọ̀ pé ọmọ àáfàá tún làwọn. Ààrẹ òpìtàn ni wọ́n mọ̀ ìtàn ilẹ̀ Yorùbá dáadáa. Ṣé ẹ rántí ìtàn kan tí mo ti máa fi ń sọ̀rọ̀ fún wa tipẹ́tipẹ́ nípa bí àwọn ọba wa nílẹ̀ Yorùbá bọ́n ṣe tóbi tó àti bí wọ́n ṣe mọ ààyè ara wọn àti ipò tí wọ́n tora wọn sí láyé ijọ́hun. Ara ìtàn yẹn ó ṣì wà nínú fọ́nrán tá a máa jọ wò yìí. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ ká wo ohun tí àtẹ̀jáde àyọkà tó wà nínú The Punch lénìí tó gbé jáde. Ẹ jẹ́ ká jọ sáré jọ lọ wò ó ná. Ẹ má bínú o. Bẹ́ ṣe ń wò ó lójúran yín yẹn, ẹ jẹ́ kémi máa wá sún kí n máa kà á fún wa. Lónìí, àtẹ̀jáde yìí ó jáde lórí ìwé ìròyìn Punch. Ó ní Isese court summons IGP, Ilorin chief Imam, others over Isese activists arrested in KWARA. Ẹ ti rí déètì ńbẹ̀, today 29th August 2023. Ìdí tí mo fi ń ṣe eléyìí ni pé mi ò fẹ́ kẹ́nikẹ́ni sọ pé wọ́n lọ ṣe àgbélẹ̀rọ kinní kan wọ́n wá ń parọ́ fáwọn èèyàn. Like I told you guys, we are not going to tell you any lie. We are going to bring you facts. We are going to bring you evidence, and we are going to talk about it. Àwa ò sí nínú propaganda. Ẹni tó bá wù lè máa ṣe propaganda kan máa pariwo tó wù wọ́n kiri ilẹ̀. We are not interested in that. We are not fighting for recognition. We are not fighting for any religion. We are fighting for humanity. And we are also fighting for our race. Yes. Ilẹ̀ abínibí wa, ibi tá a bí wa sí pé àwọn ọmọ ìrankíran kankan ò lè wá
jẹ gàba lé wa lórí ilẹ̀ wa àbí kan lé wa kúrò ńbẹ̀. Ẹnìkan kan ò dẹ̀ ní wá gbàbọ̀dè fún wa nínú ilé wa kó wá jẹ́ káwọn ọmọ ìrankíran kan wá jọba lé wa lórí. Àní gbà. A dẹ̀ ní bára wa jà. Òfin náà la fi yanjú ẹ̀. Òfin tán fi bẹ̀rẹ̀ yẹn náà òun la fi yanjú ẹ̀. Àmọ́ á gbà á lọ́nà tó yẹ ká gbà gbà á, á tọ́ lọ́nà tó yẹ ká gbà tọ́ ni. Kì í ṣe pé á máa da gbogbo ẹ̀ rú, á máa lo èèyàn mímọ́, á wá máa dọ́gbọ́n á wá máa dá ọgbọ́n oríṣiríṣi sí bá a ṣe ń lọ. Ìyẹn la ní ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀. Béèyàn bá ṣẹ̀, ṣe nǹkan tófin bá ní kó o ṣe. Àmọ́ ọ̀nà tófin ní kó o gbà ṣé ni kó o gbà ṣé. Má lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí kankan sí. Má dọ́gbọ́n sí. Gbogbo ẹni tí ò bá ti wá máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí, tí ó máa lo èèyàn mímọ́, tí ò ní tẹ̀lé ìlànà òfin, tí ó sì máa jáde tí ó máa lérí tí ò ní ìlànà òfin lòun ń tẹ̀. Ọlọ́run tó nígbàgbọ́ nínú ẹ̀ yẹn kó fìyà ẹ̀ṣẹ̀ tó dáhùn kó fi jẹ oníkálùkù. Tó bá dá ọ lójú pé ọ̀nà tófin sọ ni o ò lọ rìn sí, o ò dọ́gbọ́n àrékérekè sí, ẹ sì lọ máa pe àwọn èèyàn lẹ́yìn pé ẹ má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, àwa nìkan la fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Because let me tell you something about what we call information. When information is being disseminated on social media, the particular thing everybody is talking about, the only thing people are seeing, the only information that is available out there, that's what people will believe in. Okay? So enter àti subjugate àwọn èèyàn pé ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀. Àwa nìkan la fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀ so that ọ̀rọ̀ tí yín nìkan ló máa reign, ló máa gbọ́. And then people will start to believe all the lies you are putting out there, all your propaganda. And that is why some of us said, no, it doesn't work that way. And we are not going to allow that. No, people need to hear all the sides. And people need to know the truth. And after knowing the truth and seeing, the facts, then they can decide whatever they want to decide. Ẹlòmíì gan wà tó jẹ́ Mùsùlùmí tó jẹ́ pé irọ́ tán pa fún ló ṣì ń follow lórí ọ̀rọ̀ yìí. Kò tí mọ̀ pé àwọn èèyàn kan ń jàjà superiority tiwọn àtagbára ni. This is not about your religion. This is about some people fighting for their source of livelihood. Gbogbo ẹnu ni mo lè fi sọ. Àwọn kan wà lábẹ́ ọ̀rọ̀ yìí, ibi táwọn ti ń jẹ òun ló ń bàjẹ́ yẹn. So they want to make sure pé that doesn't happen. We are going to victimize you. We are going to bamboozle you. We are going to bully you into submission. And you will accept. And that's the only way we can assert our authority. Because they are inferior. They feel inferior. In order for them to feel like they have some power, so they need to do what they are doing right now. To feel big. And that is what we are saying. No, we don't need that. You don't need to exert power or authority over me before I respect you. You can be a little boy. If I know you have something upstairs and you are an humble person, even I can see you and prostrate for you and call you Baba. Yes, I know they tear cloth. Yes, I know they tear cloth for anybody. Body. Pé mo ní ká dọ̀bálẹ̀ fáràrá kò ní ká má ga. Mo lè ṣe tó bá fira ẹ sípò ẹ̀. But for you to believe or think you are going to force me to do it, ó dáyé àtúnwá ó dòdì láṣẹ Èdùmàrè kò ní ṣẹlẹ̀. Kò lè ṣẹlẹ̀. Ó dòdì ó dáyé àtúnwá láṣẹ Èdùmàrè. Èmi tẹ́sí ń wò mí níbì kankan tí mo ń lọ. Èmi ò ní kú kankan tí mo fẹ́ kú fẹ́ni kankan. Àfẹn tó bá fẹ́ forí ẹ̀ gbé kú lókù. Yes, because I will live long. Èmi àti yín àjọ wà ń díẹ̀ àjọ wà ń bí ni. Àjọ mọ bára wa pọ̀ ni. Èmi ò lọ bí kankan fẹ́ni kankan. Láṣẹ Èdùmàrè. So, gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀. So in the news, wọ́n ní a federal high court in Lagos Monday summoned 9 persons and entities closely connected to the arrest and remand of 3 Isese adherents. Mr. Adegbola Abdulaziz, aka Tani Olohun wa kan náà ni.
Madam Efunsetan Abebi Aniwura Olorisha, aka Iya Osun, and Chief Ademola Olawore, aka Baba Tede. Those summoned include the Inspector General of Police, Kwara State Police Commissioner, Kwara State Government, registered trustees of Council of Ulama, Islamic clerics, Justice Saliu Mohammed, Executive Secretary of Council of Ulama. Others are Sheikh Dr. Muhammad Bashir Saliu, Chief Imam of Ilorin and Chairman of Council of Ulama. Afa Abdulsalam Baba Tonile Okutagidi, Kwara State Magistrates Court, Ilorin, and the Nigerian Correctional Service, Ilorin, Kwara State. Like I said before, ọ̀rọ̀ ṣì máa kan Comptroller General of Prison Services because wọ́n tí ì fi kún wípé wọ́n na Abdulaziz Adegbola nínú prison. Àwọn wo ló nà? We want to know. Ṣáwọn prisoners ni wọ́n nà ni? We want to know the names of those prisoners. And what does the law say about that? Because all these things need to be talked about. So if anybody is thinking this case will be swept under the rug or under the carpet, like I said, you can come out and let everybody know, the whole world know, where there's no justice in Nigeria. That some people can just decide to take the law into their hand, do whatever they like, and get away with it. That's fine. But that everybody will keep quiet and not talk about it, forget about it. Justice Akintayo Aluko summoned all 9 persons while granting part of the request made by a lawyer, Olukoya Ogungbeje, on a motion ex parte. Ogungbeje, in the Fundamental Rights Enforcement Suit numbered FHC/L/CS/1674/2023, sought 8 reliefs and declarations from the court. The reliefs and declarations are: 1, an interim order of the court restraining the respondent jointly and severally, whether by themselves, their agents, officials, servants, privies, officers, and or howsoever called from arresting, detaining, harassing, embarrassing, humiliating, interfering, disrupting, disturbing, and further violating the right of freedom of religion, thoughts, and conscience of traditional religion. And conscience of traditional religion adherent and worshipper and faithful, enshrined in Section 38 under Chapter 4 of the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended. As it relates to the planned Isese Cultural Festival to be celebrated in Ilorin, Kwara State, or any other cultural festivals in connection with the fact of this case, pending the hearing and determination of the substantive originating summons filed before this honorable court. 2, an order of the court compelling the first, second respondents to provide adequate and maximum security arrangements and cover for traditional religion adherent and faithful, pursuant to the right to freedom of religion, conscience, and thought, enshrined in Section 38 under Chapter 4 of the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended. As it relates to the planned Isese Cultural Festival in Ilorin, Kwara State, or any other cultural festival in connection with the fact of this case, pending the hearing and determination of the substantive originating summons filed before this honorable court. 3, an interim order of the court compelling the 9th respondent, Nigerian Correctional Service, Ilorin, Kwara State, to unconditionally release Mr. Adegbola Abdulaziz, aka Taniolong, and Madam Efunsetan Abebi Aniwura
Olorisha, aka Iya Osun, from their custody forthwith, pending the hearing and determination of the originating summons. 4. An order of this honorable court granting leave to the applicant to serve the originating summons and other accompanying processes filed in this suit on the 5th, 6th, and 7th respondent through the 4th respondent at Chief Imam's office, Ilorin Central Mosque, Ojaoba Market, Omuaran Road, Ilorin, Kwara State. 5. An order deeming the service on 5th, 6th, and 7th respondent as good personal and proper service. 6. An order of the court granting leave to the applicant to serve the originating summons and other accompanying processes filed in this suit on the 8th respondent through the 3rd respondent at Attorney General's chambers. Attorney General of Kwara State and Commissioner of Justice, Kwara State Ministry of Justice, Amadu Bello Way, Ilorin, Kwara State. 7. An order deeming the service on 8 respondent as good, personal, and proper service. 8. An order that all parties, especially the 8 respondent in this suit, to maintain status quo and refrain from taking any action or step in any manner or further court proceedings against Mr. Adegbola Abdulaziz, aka Talolong, and Madam Efunsetan Abebi Aniwura Olorisha, aka Iya Osun, pending the hearing and determination of the substantive suit as filed before this honorable court. After the lawyer's presentation, Justice Aluko held that upon listening to the counsel, who is the applicant in this suit, reliefs 4, 5, 6, and 7 are grantable and are thereby granted. The judge ordered all 9 respondents to be issued a hearing notice to appear before the court to show cause why reliefs 1, 2, 3, 2, 3, and 8 should not be granted. Justice Aluko then adjourned hearing to September 9. Now, let me go back here. It says, after the lawyer's presentation, Justice Aluko held that upon listening to the counsel, who is the applicant in this suit, reliefs 4, 5, 6, and 7 are grantable and are thereby granted. So what are reliefs 4, 5, 6, and 7? Remember, 7 is an order deeming the service on 8 respondent as good personal and proper service. 6, an order of the court granting leave to the applicant to serve the originating summons and other accompanying processes filed in this suit on the 8th respondent through the 3rd respondent at Attorney General's chambers, Attorney General of Kwara State and Commissioner of Justice, Kwara State Ministry of Justice, and Amadu Bello Way, Ilorin, Kwara State. And 5, an order deeming the service on 5th, 6th, and 7th respondent as good personal and proper service. Now, I think I'm missing one. One moment. 4, 5, 6, and 7. So, all right. So those are the ones I've read to you. Now, as at today, that was what took place at the court in Lagos. Now, gbogbo wa la ti mọ̀ pé lénìí wọ́n fìyà ọlọ́sùn kalẹ̀. Gbogbo wa la dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ kó tiẹ̀ tó di èní. Gbogbo wa la mọ gbogbo advert tó ti lọ pé tán bá fẹ́ kán fi ìyá yẹn lẹ̀ káwọn oníṣẹ̀ṣe yẹn káwọn èèyàn má yọjú sí court. Like I said, when you feel inadequate and insecure, that is when you do such. If you are not feeling inadequate, you don't do such. It's only when you feel inadequate and you want to exert your power and authority on people, you try to bamboozle them. You try to bully them into submission. Just trying to prove we are in power. We can do whatever we can.
I'm glad people respected the opinion and the wish of that woman's children. People granted them their wish, what they wanted. But like I said, left to me, there's no need or any reason for that. If the case is in court and the court is going to decide, why does anybody need to tell anybody not to come to court? Why? If you really and truly have a case, and your case is genuine, and you're not trying to prove otherwise, and you are taking everything by the law, what right have you to be telling people not to come to the court? Why would you be doing that? So what do you stand to gain? It's just, you're only trying to show where we are in control. We can decide whatever we want, and we can decide what's going to happen. It shouldn't be that way. Because it looks like we're portraying an image of a lawless society to the whole world. In a lawful society, nobody does that and get away with it. Nobody does that. Even àwọn tó máa ń pè ní mob, àwọn mafia, l'America, ní Italy, they dare not do that. Tó bá lọ ń victimize àwọn èèyàn tí wọ́n need láti wá sí court. The moment the court finds out, the court will take a step and make sure that those people are protected so that they can enjoy their rights. But only in Nigeria, people will do such and get away with it. Something that doesn't make sense. Mo rí pé àkókò wa ń lọ, in order not to waste our time. Torí tó bá ṣe é ṣe gan, bóyá ká má kọjá wákàtí méjì àti bí ìṣẹ́jú mélòó ó pẹ́ jù. Ẹ jẹ́ n fi fọ́nrán bàbá wa olóyè Laji Abbas. Níbí wọ́n ń sọ̀rọ̀ nítorí pé èèyàn kan sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ sí àwọn ọba wa. Ó wá ń fi emir ó fi ń wé ọba ilẹ̀ Yorùbá. So bàbá wa wá ń try àti ṣàlàyé fún pé kò rí bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wá jẹyọ nínú ọ̀rọ̀ yẹn. Àwọn orúkọ kan ó jẹyọ, àwọn ọ̀rọ̀ kan ó jẹyọ, mo fẹ́ kí gbogbo wa ká tẹ́tí. Ṣùgbọ́n kẹ́ lè wo ẹ̀kúnrẹ́rẹ́, kẹ́ lè enjoy ẹ̀. Nígbà tá a bá parí show yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi padà lọ sórí ìkànnì bàbá wa yẹn, Ìtàn Yorùbá, kẹ́ lè wo kíní yẹn lẹ́kúnrẹ́rẹ́. Nǹkan tó wà nínú ẹ̀ pọ̀, èmi kàn gé bí ọgbọ̀n ìṣẹ́jú ńbẹ̀, mo gé mọ́ra wọn, mo jó pọ̀. Kì í ṣe bọ́n ṣe sọ̀rọ̀ lọ gerege, in fact mo gé, mo jó pọ̀ ni. Àwọn ibi tí mo kàn fẹ́ fi ṣàlàyé àwọn nǹkan kan fún wa tí mo fẹ́ jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ ká jọ wo nǹkan tán sọ ńbẹ̀. Ó ṣeé ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí n máa gbé fọ́nrán yẹn kúrò lójú ìran yín, ẹ má bínú sí mi. Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Lórí ètò yín tá a pè ní Ìtàn Yorùbá, àkọ́kọ́ mo dúpẹ́ fún Ọlọ́run ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tí ò ní tán, ẹ̀yin ni àṣà tí ò ní sá, ẹ̀yin là ń dá sọ̀rọ̀ wa pé bó ni ìtàn àti àṣà wa, bó ni ò sí ní parẹ́, bó ni ohun àjogúnbá àwọn bàbá wa, bó ni ò sí ní di ohun gbàgbé lójú ayé wa. Mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹyìn fún Ìtàn Yorùbá láti ọdún 13 tí Ìtàn Yorùbá ti bẹ̀rẹ̀. Àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, wọ́n mọ̀ pé ẹlòmíì tí ò mọ bá ti ń bọ̀ lọ́dún 13, wọn ò ní mọ ibi tá a ti ń bọ̀. Kò sì sí nǹkan míì táwọn tó ń tẹ̀lé wa fi ń tẹ̀lé wa. Wọ́n mọ̀ pé ojúlówó ìtàn ìlànà ó gbọ́ lórí ètò Ìtàn Yorùbá tí ń ṣe ti ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas. Wọ́n mọ̀ pé ojúlówó ìtàn. Bákan náà mo kí bàbá wa Chief Imam gbogbo ìlú Ìdó nílẹ̀ Ìbàdàn, Chief Imam gbogbo ìlú Ìdó tó wá jẹ́ chairman alága fún àwọn ìmáàmù àti àfáà ìlú Ìdó àti ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ Ìdó lápapọ̀. Ìjọba ìbílẹ̀ Ìdó náà ni ìjọba ìbílẹ̀ tó tóbi jù ní ilẹ̀ Ìbàdàn. Nínú ìjọba ìbílẹ̀ 11 tá a ní, Ìdó náà ló tóbi jù. Wọ́n ṣe wàlímọ́tùl Quran fún àwọn ọmọ wọn
tẹ́ bá ní bó ṣe yẹ wá ń bẹ̀ á mọ̀ pé Yorùbá lásà bó ṣe yẹ wá ń bẹ̀ ìlànà ó tún mú mi rántí ìlànà ìjọ táwọn èèyàn máa ń lò wọ́n ti wà nímọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà wá náà wà ń bẹ̀ wọ́n sì ní ká bá àwọn èèyàn sọ̀rọ̀ wá tó bá wọn sọ̀rọ̀ wípé táwa sì sọ̀rọ̀ lé lórí náà ni ká ṣe ilẹ̀ Yorùbá ká nífẹ̀ẹ́ ara wa ẹ má bù léegun ẹ má bù lọ́sùn ẹ má bù Christian òun kálukú ó ṣe ẹ̀sìn rẹ̀ èló lè mú lọ síwájú báàlù Ọlọ́run ti rí wa kó tó dá wa síbi tó dá wa sí àbí àwọn bàbá wa kásá àti ṣé táwa náà mọ̀ pé Ọlọ́run wọ́n ti bá dáadáa lọ sọ́dọ̀ Ọlọ́run ìgbàgbé ìbátan wa lọ kẹ́kọ̀ọ́ eégún jáde ọlọ́dàmú eléégún lọ́nà ló fi wà nìjà náà mójú tó lé rẹ̀ yé láǹfààní ìwọ tó ń lọ kẹ́kọ̀ọ́ eégún jáde tó ń dá wọn rí ni ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ sọ mójú tó wọn náà ó dìgbà tá a bá rí ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ bá a bá rí bí Islam ń ṣe rí lára wọn mójú tó lé rẹ̀ kó tó di pọ́ lọ fẹ́ máa yọ ẹ̀rùn ojú ẹlòmíì àkọlé tá a fi síta mẹ́sẹ̀ rí nísìnyí wọ́n ti máa tó pera wọn wá èpè ó tún ti dé o ó tún ti dé wà àkọlé tọkọ o wọ́n ti lọ máa pera wọn wá gbogbo nǹkan tẹ́mi bá sì ń ṣe pẹ̀lú ẹ̀rí ni pẹ̀lú àlàyé mo ti sọ tẹ́ ẹ bá ti jókòó jẹ́ àfìyín lẹ̀ àmọ́ tẹ́ ẹ bá jókòó jẹ́ àwa náà ò ní fi yín lọ́rùn lẹ̀ torí pé jẹ́jẹ́ mi ni mo jókòó tẹ́ bẹ̀rẹ̀ sí ní tọ́ ìran mi tẹ́ ń tọ́ ilẹ̀ Yorùbá ẹ bá dẹ̀ ti ń wá tó bá ti ń ba ìtàn Yorùbá jẹ́ àbí ó bá ń fẹnu àbùkù kan ilẹ̀ Yorùbá àbí ọba Yorùbá àjẹ́ wípé àgbówèrè èrè tí ń ṣe áfúlágbò rẹ̀ mu. Ní ọ̀sán yìí lẹ́yìn ìgbà táwa dé láti ibi wàlémọ́tòlè Quran tí bàbá wa Chief Imam àgbà Ìdó tí wọ́n ṣe lè mórí tí fídíò yìí wá ẹ kú mọ̀ pé àáfàá tí mo fẹ́ràn ní Jákmà dáadáa àáfàá mi dáadáa ni ìyẹn dáadáa làáfàá mi ní kíní bá tó gbé wá fún mi wọ́n wá ní àkọlé tí Jákmà náà ń kọ ẹwà àkọlé mi àkọlé Jákmà lélẹ́yìí báyìí àkọlé rẹ̀ ni Emir ẹ má fi ọba Ìlọrin wé ọba kankan ó yàtọ̀ síra wọn àkọ́kọ́ Emir yìí sọba tá a máa sọ náà nìyẹn Emir yìí sọba Emir lẹ́mìà ń jẹta ló dádé fún tó fi ń jọba ẹ̀dá akọbi tó ti dádé fún nínú kan èyí tó fi ń pè lọ́ba ni pé tí wọn bá fi lè pè lọ́ba ní ìpínlẹ̀ Kwara third class last grade ni ó wà tó fi wá mọ́ ṣe ọba ni ẹ bá ọba alẹ́ ìgbàdélé lórí àbí ojú òtí àwọn ọba tiwa láti dádé ojú ọ̀tá àwọn ọba tiwa láti dádé àkọlé tó fún ni pé ẹ má fi ọba Ìlọrin. ẹ̀yin èèyàn ṣé ń tẹ́tí sí ohun tí wọ́n ń sọ ṣé ti gbálàyé báyìí a gbà fáwọn bàbá wa yìí olóyè Laji Abbas ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí èmi gbà pé ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá ni wọ́n nínú ìmọ̀ nínú ìrírí gẹ́gẹ́ bí òpìtàn ni wọ́n ti mú àwọn nǹkan tí wọ́n ń sọ jáde àwọn nǹkan tó dẹ̀ lẹ́rìí ni ṣe gbálàyé tí wọ́n ń ṣe fún wa ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ dáadáa o ẹ gbọ́ àlàyé tí wọ́n ń ṣe fún wa. wé ọba kankan ó yàtọ̀ síra wọn àkọ́kọ́ Emir yìí sọba nítorí kó o kọ ni pé ẹ má fi Emir Ìlọrin wé Emir kankan èyí tẹ́ ẹ jọ ń jẹ Emir ìyẹn fìrà yé wé. now etí ọ̀wá yìí yẹn jẹ́ ń ṣàlàyé ṣé ẹ rò pé òfin orílẹ̀-èdè ò sí lọ́wọ́ wa gẹ̀ẹ́sẹ̀tì àwọn British ń bẹ lọ́wọ́ wa Emir leader of community ní olórí àwọn kìí ṣe pé wọn nígbà gan táwọn Gẹ̀ẹ́sì tẹ́ bá wọn ò gbà gẹ́gẹ́ bí olórí fún gbogbogbò ẹni tí iná kojú ó ní balógun Alánàmú tí ń bẹ nígbà náà agbára rẹ̀ pọ̀ láàrin Alánàmú àti Ajíkòbí agbára máa ń rotate lọ́dọ̀ wọn. For those of us that may not understand what he's trying to explain here, so Ààrẹ Laji Abbas is trying to explain because, like I told you, I grew up in Ilorin, and I actually went to government secondary school Ilorin. Even our house, you know how you go to a college or secondary school and you have house, so that when you are doing like sports events, inter-house sports, so they call you, you know, each of you belongs to a certain house, which you are going to represent. So we have Ajikobi house.
Alanamu House, Balogun House, Gobir House, Fulani House, Are House. Yes, those are the name of the houses we have, and that's how the hostels, dormitories were named too. And you see, all these names I just mentioned, they are names of compounds or head of certain sections in Ilorin as a city. So we have the Balogun Ajikobi, Balogun Alanamu, Balogun Fulani, Balogun, and so on and so forth. So that's what Areopiton is using in his explanation right here. So I just want us to have, an understanding of what is going on. So he's still talking about Ilorin. So if you hear him talking about Balogun Ajikobi, Balogun Alanamu, he's still talking about Ilorin in the olden days, the way they were run. That's what he's trying to tell us. Iná kojú wá de Balógun tí ń bẹ ní Alánàmú ńgbà náà. Ó lágbára ju Ẹ́míà lọ, ó fojú Ẹ́míà rí mọ̀ bú. Ṣùgbọ́n àbọ̀dè sẹ́láwọn kìíní mo ẹ̀sẹ̀ wá mọ reason tó ṣe pé nígbà wọn fi ní wọ́n mọ̀ gbóúnjẹ wá sísàlẹ̀ mo ò jẹ oúnjẹ ọ̀dọ́dọ̀ wọn. Bí ó ṣe ń gbàbọ̀dè fáwọn àǹbì náà wọ́n ń gbàbọ̀dè fún wọn lókè ọ̀yà. Nígbà tí wọ́n fẹ́ bá wọn nọ́ọ̀tì jà Sókótó, ọba Sókótó, Sultan Sókótó, òun rí wípé tóun bá wá ràn lọ́wọ́ àwọn Yorùbá, ó sì mọ̀ pé àwọn mùsùlùmí tó jẹ́ Yorùbá ń bẹ, àwa mogun jà, á lè bá òun dìlé wọn tó wọn fi báyà bíi Sudan ní Niger ni táwọn fi bá British jà. Ó wá kọ lẹ́tà sí Emir Sókótó. Emir Sókótó sì ti ní bágì pẹ̀lú àwọn British lórí bí gbogbo agbára Ìlọrin ó ṣe jẹ́ tóun. Lọ́wọ́ á da Sultan Sókótó lórí àdéhùn wípé agbára tí ń bẹ lọ́wọ́ Balógun Alánàmú wọ́n jẹ́ kí agbára òun ó dọ́bù. Torí pé àwọn Emir àwọn ìdílé Emir yìí wọ́n èé sọmọ Usman Dan Fodio gan kẹgbówó kan wọ́n tún dalẹ̀ ara wọn o. Náà fi wá ṣe ìní òfin kó ogun ránṣẹ́ tó bá British fọwọ́sowọ́pọ̀. Torí nígbà tí ọjà ti jẹ́ ní ọdún 1897 tí wọ́n lé wọn lóòṣó Ògbómọ̀ṣọ́, wọ́n ti mọ̀ pé Sòkòtó ti sòdí àwọn. Káwá ní pé ẹ̀rẹ́ fi wé wọn ọ̀gbà ti yín lọ́hùn ẹ̀ ń dalẹ̀ Yorùbá rú, ìwà àbọ̀dínú. Ṣùgbọ́n kọ́mọ́dà bíi pé mi mọ̀ ń pa ẹja gbọ́ látẹnu Mukadamu Jackman fídíò ń dà. Ẹ máa mú nǹkan, ẹ máa mọ gbogbo tí ọmọ sọ nípa àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn olórí wọn. Ẹ sì ní á dákẹ́. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ pè mí tí mò ń sọ fún pé tẹ́ ẹ bá ti sọ fáwọn náà, tẹ́ ẹ bá ti pẹnu wọn mọ́, àwa náà ó dákẹ́. Àmọ́ tí wọn bá ti pẹnu wọn mọ́, à ní dákẹ́ rárá. Tẹ́ bá ń gbọ́ tá à ń sọ fún yín pé wọ́n ń pe ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn, wọ́n ti halẹ̀ máwọn míì pé kán má sọ̀rọ̀ wọn. That's why rí wọn kán sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn mọ́. Wọ́n ti halẹ̀ mọ́ wọn into submission pé ẹgbẹ́nu yín dákẹ́, tẹ́ bá sọ̀rọ̀ á ṣe báyìí fún yín, á ṣe gbá fún yín, ẹbí ibi báyìí ló wà, ẹbí báyìí ló ń gbé, à ń bọ̀ wá gbé ọ, á tì wọ náà mọ́lé, á fìyà jẹ ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti dákẹ́, wọn sọ̀rọ̀ mọ́. Irú Ààrẹ Òpìtàn ń sìn, wọ́n ń pè wọ́n, excuse me, wọ́n gbìyànjú títí gan, wọ́n fẹ́ máa fọ̀rọ̀ ẹ̀sìn fi kọ́ wọn lọ́rùn, but bá a ṣe ń sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn, báwo lẹ ṣe máa ní káwa dákẹ́ tẹ́ máa fẹ̀sìn kọ́ wa lọ́rùn, tẹ́ máa ní ká ṣe tọmọlúàbí, bọ́ àwọn tó fẹ́ máa balẹ̀ jẹ́ ẹ rí wọn mú so, ẹ rí wọn báwí, ẹ rí nǹkan kan ṣe, wọn stop, wọn ń continue. Ẹ dẹ̀ fẹ́ kí àwa tá a fẹ́ káwọn èèyàn máa gbóòótọ́ so that kí àwọn èèyàn lè dẹ́kun nǹkan tó ń ṣe, kán lè stop ẹ̀. Àwa lẹ wá ń bá, lẹ ń kọjú sí, lẹ ń bẹ̀, àwa lẹ ń pè kiri, lẹ ń pe àwọn èèyàn tẹ́ mọ̀mọ̀ wá pé kán máa bá wa sọ̀rọ̀, kán máa bẹ̀ wá ká má sọ̀rọ̀ mọ́. Níbo náà ti ń ṣerú ẹ̀? Níbo náà ti ń ṣerú ẹ̀? Ẹni tẹ́ bá rí pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fi tipátipá mu, ẹ máa lọ fi Ọlọ́run kọ́ lọ́rùn, ẹ máa ní kán lọ máa bẹ̀ wọ́n, kán lọ máa bá wọn sọ̀rọ̀ pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀, ṣèbí ìwọ náà, ṣèbí mùsùlùmí ni wọ́n ti ń ṣerú ẹ̀.
ẹ kọ́kọ́ lọ sọ fún gbogbo àwọn tó ń balẹ̀ jẹ́ tó ń sọ̀sọkúsọ tó ń dá wàhálà lẹ̀ and then ẹ sòótọ́ fún gbogbo èèyàn bọ́rọ̀ ṣe jẹ́ ẹ jẹ́ kófin ṣiṣẹ́ bó ṣe yẹ kófin ṣiṣẹ́ ẹ má tọwọ́ agbára àtọwọ́ mímọ̀yàn àti gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn ẹ má tì bọ̀ mọ́ ẹ rí i pé kò ní sẹ́ni tó ń fa wàhálà kò ní sẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ dẹ̀ má wàá sọ fáwọn èèyàn kankan dákẹ́ kán má sọ̀rọ̀ mọ́ àbí wọ́n ti mẹ́nìkan wọ́n ń gbé lọ kóòtù ẹ gbọ́dọ̀ yọjú tẹ bá yọjú wọn nífìlẹ̀ ẹ stop ẹ̀ because níwọ̀n bàgbà tẹ́yìn bá ń ṣe bẹ́ẹ̀ yẹn àwa náà máa sọ̀rọ̀ a máa sọ̀rọ̀ àwa ò bẹ́ anybody jà a dẹ̀ sọ pé kẹ́nìkankan má ṣe ẹ̀sìn ẹ̀ ohun táwa ń sọ ni pé ẹnìkankan ò lè fi tipátipá mọ́ ẹnìkankan ṣe ẹ̀sìn kankan èèyàn kankan ò dẹ̀ lè fi tipátipá sọ fẹ́nìkankan pé kó má ṣe ẹ̀sìn ẹ̀ èèyàn kankan ò lè fọwọ́ lálẹ̀ fẹ́nìkankan pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa ìyẹn nìkan tá à ń sọ fúnra wa tẹ bá wá ní nǹkan ṣẹlẹ̀ ó lòdì sófin ẹ fọwọ́ òfin tọ́ ṣùgbọ́n ẹ tọ́ lọ́nà tófin ní kẹ́ gbà tọ́ ẹ má dá òfin ṣe lọ́wọ́ ara yín má fòkó omi dáná ọjọ́ kan lèèyàn ń kọ́ là ń sọ fúnra wa. bá ìta àdàkẹ́ òsì ẹ wá gbọ́ nǹkan àtẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ jẹ́ àfàlẹ̀ tẹ́ wà nílẹ̀ Yorùbá àlàbà Fúlàní èsè ń tẹ́lẹ̀ bá ṣe ẹ méje lọ ní ó gbé yín mọ́ra tíjà bá ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ Christian Mùsùlùmí àti ẹlẹ́sìn ìbílẹ̀ á parí ẹ̀ láàrin ara wa bó ṣe jẹ́nu pé tíjà bá ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹ̀yà àtẹlẹ́sìn ìjọba àpapọ̀ ní ọ̀parí ẹ fi wàhálà ilẹ̀ Yorùbá parí ẹ̀ láàrin ara wa ẹ má dá sí ẹ rántí lé yín ẹ rábò sí yín wọn ò gbà ti yín lókè Ọya ọ̀hún nígbà tí ààrẹ kan bá mẹ́bẹ̀ tó bá já lókè Ọya ìgbà náà lẹ́ẹ̀mọ wé láwà ní mùnáfìkì lẹ́ẹ̀mọ láròkè Ọya níyìn Tinubu ti débẹ̀ ní ìsìnlẹ̀ Yorùbá lẹ tún jẹ lẹ́nu ẹ̀ ń tara yín tání ọmọ yìí. ẹni ó bú ọba Ìlọrin nígbà ẹnìkan jáde ìgbà tó bú ọba Ìlọrin kí tẹ́tí rẹ̀ ń bẹ̀. bàbá ọba Ìlọrin jòkó jẹ́jẹ́ nínú gbogbo ọba tí. kẹsẹ̀tì rẹ̀ ń bẹ ọ yẹ kẹ́ ẹ ti fọlọ́pàá gbóǹtọ̀ ni ẹnìkan jáde gbàrà ó bọ́ bá Ìlọrin kẹsẹ̀tì rẹ̀ ń bẹ ìjọ tí wọ́n bú Aláàfin Ṣàngó ńkọ́ àbá àmọ̀pọ̀ bá Ọ̀rúnmìlà náà ọba tí ń dádé àníkò sí pé mọ̀ tán lẹ Yorùbá ìwọ́n sọ yí pé ṣé Ṣàngó tí wọ́n bá gbé sí Ronaldo lẹ̀ tí wọ́n bá gbé Ṣàngó lẹ̀ sí Ronaldo ọmọ dàbí pé mo kún parọ́ ọmọ tọrọ pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò ní mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀ èmi èsì ìfẹ́ kéèyàn máa sọ pé àbíbọ̀ kà ń parọ́ ni ẹ̀jẹ̀ ìwò fídíò ń dà ibi tó ti sọ̀rọ̀ òǹdélé. ẹ dákun torí Ọlọ́run ẹ dákun ṣé Ọya tó ní followers ní Instagram. so ní star so Ronaldo ni. Ifá ṣé Ifá ní star tó Messi. ẹgbẹ́ Ifá kalẹ̀ ẹgbẹ́ Messi kalẹ̀ ẹ wá ní káwọn ayé ó mú kan wàláhì Messi wọ́n mú. Ifá ò ní star tó Messi. Ṣàngó ò ní star tó Ronaldo ibi wọ́n ti máa Ronaldo kárí ayé ẹ̀yẹ gbé Ṣàngó kalẹ̀ pẹ̀lú aṣọ ẹ̀ kí Ronaldo wá gbé bọ́ọ̀lù sẹ́sẹ̀ kan máa gbá bọ́ọ̀lù ẹ máa wọ ẹni tí àwọn èèyàn tẹ̀lé Ronaldo wọ́n tẹ̀lé. ẹ wá ń bọ̀ wá báyìí ẹ wo tí wọ́n bá ń ṣe máúlúdì. orí TikTok ẹ̀ ni ó gbé sí o níjọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí nílò ó wá tó pòsẹ̀ sórí péjì ẹ̀ padà láti máa sọ pé ṣé Ọya ní fọ́lọ́wà lórí Instagram ẹ wo bí làákàyè rẹ lọ Ọya ṣé Instagram wà láyé àwọn Ọya kò sí Instagram láyé wọn ṣé Ifá Emir Ìlọrin ṣó ní fọ́lọ́wà tó sí Ronaldo èèyàn mélòó lọ́mọ Emir Ìlọrin wọ́n mọ Aláàfin Ọ̀yọ́ kárí ayé ju Emir Ìlọrin lọ wọ́n mọ Ọọ̀ni kárí ayé ju Emir Ìlọrin lọ. Aláàfin Ọ̀yọ́ ọpọpúlà ju Emir Ìlọrin lọ Ọọ̀ni ọpọpúlà ju Emir Ìlọrin lọ nínú ìtàn nínú ayé lónìí tá a wà yìí àṣe ní tá a fi ń ṣe òdiwọ̀n ẹ̀sìn nu ṣé Ọya ní fọ́lọ́wà tó ní kí lórí Instagram ṣé Ọ̀rúnmìlà ṣé Ifá ṣé ó ní fọ́lọ́wà ká gbé Ṣàngó lẹ̀ bàbá tèmi Aláàfin Ọ̀yọ́ kẹta ó jọ ẹnu ẹ lọ o ṣùgbọ́n Emir àní ẹja gbé tẹ́ bá gbé Emir alẹ̀ tẹ́ gbé kí ẹ tó ṣe sí Ronaldo gangan JC aṣọ ìgbábọ́ọ̀lù sí Ronaldo CR7 tẹ́ tó wá fi 50 million lórí Emir JC ní ìmù èdè mówó débi pé mú Emir
kẹ́ ẹ tó fowó bẹ́ẹ̀ ni mi ní mú jésì sí Ronaldo ní mú ní ẹ̀wọ̀n nǹkan ẹ̀mí àyín kí wọ́n gbóhùn àti pọ́tébù lẹ̀ ọmọ lálọ́mí kí wọ́n pariwo wàhálà gbogbo ìgbà tiẹ̀ wàhálà níbí ń jẹ wàhálà ọ pọ́pùlà ju ẹ̀mí àlọ́ kárí ayé ọ pọ́pùlà ju ẹ̀mí àlọ́ sẹ́yìn la fi mọ nǹkan popularity kan àwọn àfáà kan ń bẹ àwọn ẹni ọlọ́run bẹ tí wọ́n ti lọ yálà lọ́dọ̀ mùsùlùmí lọ́dọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀ lọ́dọ̀ àwọn pásítọ̀ táyé ò tiẹ̀ gbókọ wọn àmọ́ wọ́n kó ọlọ́run nífàlù àlìjẹ́nnà táyé ò gbókọ wọn àìmọye àwọn àfáà tó ṣe pé àwọn àfáà tó bá ló gba wọn mọ̀ bá àwọn ilé ìráyé sá tẹ́tẹ́yìn ò gbókọ wọn kí ni ọ̀dà sí Ronaldo tó popular lórí kí ló fi popular fúbọ́là ọ̀dà àwọn scientists kan lọ sínú òṣùpá ní ṣe India àwọn láàdì ibẹ̀ èèyàn mélòó ló mú ọkọ̀ àwọn tó lọ àwọn tó design robot tí wọ́n gbé lọ èèyàn mélòó ló gbókọ̀ wọn wọ́n sì ṣe tí ó ṣe gbogbo ayé ni ó sì jàǹfààní rẹ̀. bẹ́ẹ̀ni. Starlink tí wọ́n ti Nàìjíríà nìkan ló ti wà láfíríkà inú space ní kíní satellite wọ́n wà tí wọ́n ń lò wọn ò rí máàsì kankan bá MTN Glo gbogbo wọn Airtel ṣe máa ń rí máàsì kí wọn ò rí kò sì síbi bẹ́ẹ̀ yẹn wà ní omi yóò rí nẹ́tíwọ̀kì Nàìjíríà tí wọ́n ń tà ọ́dà pé mo ti wò lọ́nà 378,000 ni wọ́n ń tà èèyàn dẹ̀ máa san 38,000 ní lórí lóṣù èèyàn dẹ̀ máa lo falala ní inú tẹkinọ́lọ́jì èèyàn mélòó ló gbókun ẹ tó ṣe èèyàn ọ̀dà o eléyìí ní ìsìn gbogbo ẹ̀yìn àfádẹ́sí wà sílẹ̀ ń lo wáyálẹ́sì yìí ọ̀dà dáàpọ̀ ẹni tó ṣe ẹni tó yìí fẹ́ tẹ̀ pé àkíní mo fẹ́ ṣe yọ ọmọ bá fóònù ṣiṣẹ́ ṣé ń jọ fóònù ń bọ̀ sálẹ̀ lo máìkì pẹ̀lú fóònù tẹ́lẹ̀ mọye níta ti sọ fóònù di à ń fi fóònù ya fíìmù mo ti fi kíní tripod tẹ́wọ́n ẹ̀sẹ̀ ṣe tá a lè lò pẹ̀lú tá a bá fẹ́ fi fóònù ya fíìmù ṣe gbogbo ẹ̀ tí ò ní ṣe èmi gan yín gbọdọ̀ tó ti pàṣẹ ìgbà tí tí gẹ̀ẹ́tì ọwọ́ rẹ̀ ń lọ gbé bí tí mo ti rà ẹ wà kọ́ mi kíní ọgbọ́n jù mí lọ tripod dẹ́ni tó bá fi ń ya ṣẹ́ báyìí kọ́ mọ́ ṣéèkì kíní báyìí kò ní yóò dùn nígbà tó wọ́ mi tí nǹkan kan ò mi ní ṣéyìn wá ni lórí èyàn lọ́wọ́ àṣẹ táwọn èèyàn ń sọ pé ààrẹ kí n ṣe sùúrù ló tó ti wá bẹ̀rẹ̀ mi. ẹni ó bú ọba àlọrin níwọ̀n ẹnìkan jáde ìwà tó bú ọba àlọrin kí tẹ́tí rẹ̀ ń bẹ̀. bàbá ọba àlọrin jòkó jẹ́jẹ́. ṣé Saheed Shittu ni àbí Yahya Gambari àwọn tá a mọ̀ tó bọ́ba àlọrin nu ẹ lọ gbé wọn ọmọ yín ni Yahya Gambari Saheed Shittu náà ara yín náà kò lè bẹ́ẹ̀ náà ló ti ń pariwo sáwọn lè fẹ́ lọ gbé tí Saheed Shittu bá bú ọba àlọrin àbó bú ẹ̀mí àlọrin ṣé ọba kan nílẹ̀ Yorùbá ló ràn ẹ wá máa gbọ́ o ẹ wá máa gbọ́ tí Jackman fẹ́ máa wí o. inú gbogbo ọba tí ń bẹ níta fi ń rí pé lọ́rin ṣe lẹ Yorùbá nù ṣé ẹ rí ọba àlọrin lérí méjì ẹ̀rí ń patí rí ni rárá àbí kúlẹ̀ táwọn èèyàn máa ṣe báwọn gan. ẹsẹ̀ gbọ́n kan sórí ọba aláké ní patí lórí mídíà rí sórí bàbá mi ọwá òbòkan àdìmúlà sórí lórí mídíà rí bàbá mi Síkírù Àwùjalè sórí lórí mídíà rí mo lè ka àwọn ọba oníyàádé tí wọ́n sí lórí social media bẹ́ẹ̀ ni kéèyàn sọ pé wọ́n máa wà lórí social media ọ̀dà Emir Kano kìí sàṣẹgbẹ́ Emir Ìlọrin nínú ráǹkì Emir Kano ìṣẹ̀gbẹ́ Emir Ìlọrin gbogbo èèyàn ló ń rí Emir Kano ara ìgbé ń jáde sọ̀rọ̀ bọ́tà tẹ́ fi rọ̀ lóyè lọ. Ṣọ́tà ń Sókótó gbogbo ìgbà la máa ń rí location yóò wá sílẹ̀ Yorùbá ó lè lọ ilẹ̀ Ìgbò bí tó bá ti pè gẹ́gẹ́ bí olórí yóò lọ. Bẹ́ẹ̀ náà ni bàbá wọ onírìsà wọ́n lọ Ọọ̀ni jáde tẹ́lẹ̀ Jackman tó ọ̀bá mọ̀tẹ̀já sọ̀tọ̀ fún ọ. Torí àwọn tó ẹ̀sẹ̀ tó ń darapọ̀ mọ́ wa Ọọ̀ni jáde títí di ọdún 1902 sí 1903. Ìwọ tí o bá mọ iyì àwọn bàbá wa láyé jọ̀hún tó mọ iyì àwọn ọba wa pàápàá jùlọ àwọn ọba bíi Ọọ̀ni àwọn ọba bíi Aláàfin Ọ̀yọ́ àwọn bíi Àwùjalẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Ọwá Ọbòkun ìkan díẹ̀ ráńpẹ́ lára àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ òun lẹ fẹ́ gbọ́ yìí bí ọba wa ṣe tóbi tó jẹ́ pé òyìnbó gan mọ̀ bẹ́ẹ̀ ẹ tẹ́tí kẹ́ gbọ́ dáadáa. Ọọ̀ni yìí jáde kí ló wá fàtọ̀ ní fi ń jáde
ẹ jẹ́ gbé kinní ọmọ yìí kéré káwọn èèyàn lè máa rí kí wọ́n lè máa rí mi dáadáa. Kí ló wá fà á tí Ọọ̀ni fi ń jáde? Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹ̀. Ìlú kan ń bẹ à ń pè ní Ẹ̀pẹ̀, mo ti sọ several times ṣùgbọ́n ojoojúmọ́ làwọn èèyàn ń jọ ẹ̀ wá. Ìlú Ẹ̀pẹ̀ là ń pè, kìí ṣe Ẹ̀pẹ́ o, ọ̀tọ̀ ní Ẹ̀pẹ́, ọ̀tọ̀ ní Ẹ̀pẹ̀. Ó wá ń bẹ ní orí ilẹ̀ Ìṣàgámù, Àkárìgbò Rẹ́mọ. Adéwáńwò náà dé pé àwọn náà lẹ́tọ̀ọ́ sádé, ọba lọ bá Àwùjalẹ̀, Àwùjalẹ̀ bá fún ládé. Nígbà Àwùjalẹ̀ fún ládé, Àkárìgbò ni lórí ilẹ̀ mi, lórí ilẹ̀ mi, ọ̀dàdé lórí ilẹ̀ mi, ohun tí ẹ̀ wá tó bá mi, ọwá lọ bá Àwùjalẹ̀, sírẹ́mọ níbí ni àbíjẹ̀bú. Ọba dogun, Àwùjalẹ̀ wá ń ṣe àtìlẹ́yìn fún Ẹ̀pẹ̀, lọ́ba dogun ló di wàhálà 1902 sí 1903. A sì ti parí ogun Kírìjí ní 1897. 1893 gangan lógun parí ní tààràtààrà, ṣùgbọ́n gbogbo àgírímẹ́ǹtì kálàáfíà ọwọ́ ọ̀kọ́mọ̀sí wàhálà mọ́ abáde 1897. Wọ́n ti tọwọ́ bọ̀wé àdéhùn kọ́mọ̀sí wàhálà. Àwọn òyìnbó wá gbọ́ lẹ́kọ̀ọ́, wọ́n wá gbó níṣẹ́ dìde. Àwọn tí wọ́n ń jà wọn ò tún dáwọ́ dúró. Wọ́n wá wò pé nínú òwe Aláàfin Adéyẹmí, the king of Yorùbá. Aláàfin Adéyẹmí ní tọwọ́ bọ̀wé ọba Yorùbá, ọba Yorùbá ní ó ń kọ́ bẹ́ẹ̀ the king of Yorùbá. Ọya ẹgbọ́n ṣẹ́ dìde, ẹja lọ sí Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin Adéyẹmí. Aláàfin Adéyẹmí yẹn mo rò pé jẹ ní ọdún 1875 kó tó wá wàjà ní ọdún 1905. Ó lọ gbọ́ ọdún lórí àpèrè. Nígbà táwọn. Ẹ jọ̀ọ́ ẹ má bínú o, màá jẹ́ kí kinní máa play lọ later. Mo rí i pé alàgbà Nasiruddin Adélẹ́yẹ, mo rí i pé wọ́n ń kọ ọ̀rọ̀ látẹ̀kùn. Mo ti rí kan tán kọ́kọ́ kọ sókè pé bo lèmi wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tèmi ò sọ̀rọ̀. And as you can see, another one ní tí mo tún rí, ó ní èmi ò lè identify between abuse and defamation of character. Ẹ má bínú o, kì í ṣe pé mo yájú o. There's nothing called identifying between abuse and defamation of character. Differentiate lẹ́fẹ̀ẹ́ sọ àbí? So, but I can tell you quite all right, mo lè differentiate between abuse and defamation of character. Tẹ bá létí tí wọn kì í dìdìrìn bọnú etí yín, tétí yín ò di, ẹgbọ́n gbà tí mo sọ wípé there is nothing wrong téèyàn bá ṣẹ̀, tán bá fẹ́ fòfin mu, kán fòfin mu, bọ̀ kán fi òfin mu lọ́nà tí òfin bá ní kán fi mu, which tells you there wípé mo understand nǹkan tó ń pè ní defamation of character. Ìwà ìbanilórúkọ jẹ́, kí n sọ fún yín Yorùbá kó lè dá yín lójú pé mo mọ̀ ọ́ dáadáa. Now, ẹni tó bá ń follow mi lórí péjì wọ́n mọ̀ pé mo ti sọ several times. Mo wo show tí ọ̀gbẹ́ni yẹn ṣe, ìyẹn Tani Olohun. Ní show tí wọ́n sọ pé ó hùwà ìbanilórúkọ jẹ́. Like I said, mi ò ń ṣe lọ́ọ̀yà, mi ò ń ṣe adájọ́, èmi kọ́ màá dájọ́ yẹn. Ṣùgbọ́n as a layman, gẹ́gẹ́ bí aláìmọ̀kan tèmi, àti nǹkan tí common sense mi sọ fún mi lórí ohun tó ṣẹlẹ̀ yẹn. Ó sọ̀rọ̀, ó mú ẹ̀rí nǹkan tó ń sọ jáde. Èèyàn kan ló sọ ọ̀rọ̀ yẹn. Pé ó sọ̀rọ̀, kò mú ẹ̀rí ẹ̀ jáde, ó yàtọ̀ sí pé ó sọ̀rọ̀, ó mú ẹ̀rí nǹkan tó ń sọ jáde. Now, ẹ̀rí tó mú jáde, èèyàn kan ló sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ mú fọ́nrán yẹn wá, a rí àwòrán ẹni yẹn, a dẹ̀ gbọ́ ohùn ẹni yẹn tó ń sọ̀rọ̀ ńbẹ̀ pé báyìí, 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 báyìí. Àbí? But at the end of the day, nǹkan tó máa ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ẹni yẹn padà ṣe fọ́nrán míì jáde. Ó ní kì í ṣe nǹkan tóun ń sọ nìyẹn. Ṣé mo ti jayò pa? Now, gẹ́gẹ́ bí ẹni tó bá wo show mi, ìwọ alàgbà tó kọ kọ́mẹ́ǹtì Nasiruddin Adélẹ́yẹ tó bá yẹ pé òun wo show mi tẹ́lẹ̀, tó bá dẹ̀ kí ń wò ó, padà lọ wò ó.
wàá gbọ́ ohun tí mo sọ ń bẹ̀. Mo ní tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, tẹ́ni tó sọ̀rọ̀ bá wá lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́, ta lọ́lọ́run kọ́ ló jẹ̀bi, ṣùgbọ́n wọ́n lè pè é pé ó yá nǹkan tó sọ yìí tó mọ̀ pé rọ́ ló pa mọ́ mi, ó bà mí lórúkọ jẹ́. Òun lè wá ní rárá o, mi ò bà yín lórúkọ jẹ́ o, mo rí téèyàn kan sọ, ẹ̀rí mi rèé. Àwọn náà wá sọ pé ṣùgbọ́n nǹkan tó ń sọ yìí ó bà mí lórúkọ jẹ́ nítorí ẹni tó ló sọ̀rọ̀ yìí ó ti ní kò rí bẹ́ẹ̀, kì í ṣe ohun tóun ń sọ òun lòyìnbó ń sọ yìí. Gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtàtà tó ń léèrè, ta lọ́lọ́run wàá dọ̀bálẹ̀ pé ẹ má bínú o, àṣìṣe ni, mo rò pé òótọ́ lohun tí wọ́n ń sọ ni. Àmọ́ nígbà tí àwọn bàbá wa àgbàlagbà yìí sì ti wá sọ pé irọ́ làwọn ń pa mọ́ yín nínú fọ́nrán yìí, a jẹ́ pé bàbá wa yìí ló fẹ́ mú mi ṣìnà, àmọ́ mo bẹ ẹ̀yin ẹ má bínú. Àwọn wá lẹ́tọ̀ọ́ níbẹ̀, ṣẹ̀wọ̀n kan sì ń fọwọ́ ọmọlúàbí jọ tó fúnra wọn ni. Kódà kó jẹ́ wájú ọlọ́pàá náà wà, kódà kó jẹ́ ilé ẹjọ́ náà ni táàyè bá gbà wọ́n débẹ̀. Pé àmọ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí Yorùbá o, ń wàá lọ báyìí, ń lọ ṣe fọ́nrán mi ibi tí mo ti ṣe yìí, tí mo ti sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o. Bàbá wa àgbàlagbà tán sọ pé bẹ́ẹ̀ ló rí, wọ́n ti ní kò rí bẹ́ẹ̀ mọ́ o. Fún ìdí èyí, mo kó gbogbo ọ̀rọ̀ mi jẹ o, mo tọrọ gáfárà ẹ foríjì mí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́rọ̀ ìtẹ́lẹ̀, mo tọrọ àforíjì, kò rí bẹ́ẹ̀ mọ́ o. Nítorí pé mo rò pé bẹ́ẹ̀ ló rí ni, pé ìgbà tá a gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá wa àgbàlagbà tí mo sì rò pé wọn lè parọ́, àti pé mo rí tí wọ́n ń sọ fọ́nrán àtohùn wà ń bẹ̀, mo sì mọ nǹkan tí mo gbọ́. Àmọ́ nígbà tán sì ti ní kò rí bẹ́ẹ̀, kò sóhun tí mo lè ṣe sí ju pé kí n wá bẹ̀bẹ̀ lọ. Ìwà ọmọlúàbí nìyẹn, wọ́n tọwọ́ ọmọlúàbí bọ̀, wọ́n fi tò ó nìyẹn. Ẹnu tí ìgbín ẹ̀ fi bórìṣà, òun fúnra ẹ̀ ni ó padà wá tí ó wá fi gbolẹ̀ tí ò ní kò rí bẹ́ẹ̀, ìkálukú ó sì mọ bá tiẹ̀ lọ. Kò sì ní dé tọ́ wọn, kò ní dé sàkání wọn mọ́. Kódà níbẹ̀ gan wọ́n lè fò télé fún pé lẹ́yìn eléyìí tí mo fẹ́ fi fọ́ létí, tó bá tún ṣe míì, tó bá tún rí báyìí, nǹkan tófin bá fààyè gbà mí kí n ṣe fún ọ ní ṣe fún ọ o. Ẹ lísìn o, ẹ má sì gbọ́ débi tẹ́ tún kọ kọ́mẹ́ǹtì míì tó lè bí mi nú o. Nǹkan tófin bá fi ààyè gbà wọ́n láti ṣe fún lábẹ́ òfin, tí wọ́n tọ gbogbo ìlànà yẹn bófin ṣe sọ, òun ni wọ́n lè ṣe fún. Bọ̀ wọn gbọ́dọ̀ dọ́gbọ́n sí, kò gbọ́dọ̀ lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́yí nínú. Tó bá ti lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́yí nínú, wọ́n ti fọwọ́ pa ẹ̀tọ́ ọmọnìyàn lójú. So ẹ̀yin ni kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ ronú dáadáa, kẹ́ ẹ tó máa kọ kọ́mẹ́ǹtì. Ẹ má kàn máa argue blindly. Think about what you are saying, okay? Before you start attacking people. Don't just talk or attack people just because you just want to attack. Think about it, think deeply, and then lọ wo nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ because gbogbo eléyìí tó ń kọ yìí tó ń béèrè question yìí nísìn, mo ti sọ̀rọ̀ lórí ẹ̀, mo ti explain. Kò sẹ́ni tó wá jàjà lára, kò sẹ́ni tó jàjà ẹ̀sìn, kò sẹ́ni tó ní téèyàn bá ṣẹ̀, ṣé èèyàn ó jalè ńsìn àbí yóò pààyàn? Màá ní kán mọ̀ mọ́ olè, àbí màá ní pé kí olè má jìyà lábẹ́ òfin. Ṣùgbọ́n ohun tí màá sọ náà ni pé ohun tófin bá ní kẹ́ ẹ ṣe fólè, òun ni kẹ́ ẹ ṣe fún. Ohun tófin bá ní kẹ́ ẹ ṣe fún apààyàn, òun ni kẹ́ ẹ ṣe fún. Ẹ má da ọwọ́ wú fúnra yín, ẹ dẹ̀ má dọ́gbọ́n sí. Ó rí i pé ìgbà tá a sọ̀rọ̀ Ayọ̀dèjì ńsìn, bó tẹ̀ ṣe pé àwọn ìwé ìròyìn àtàwọn ilé ìròyìn kan sọ pé àwọn ọlọ́pàá ní gbogbo ibi tán bá wọn rí, ẹni tó bá rí kán mọ́ bá wọn mú bọ̀. Ó rí i pé mò ń kìlọ̀ fáwọn èèyàn ńsìn pé ẹ má dáwọ́ wú, ẹ ṣe agbófinró, ẹ lè mú. Bó tẹ̀ jẹ́ pé inú mi ó dùn tí wọ́n bá rí i mú kó lọ fojú balẹ̀ ẹjọ́, ṣùgbọ́n kán fi ọ̀nà òfin tọ̀ ọ́ ní gbogbo bó bá ṣe tọ́ àti tó bá ṣe yẹ. Tí n bá jí lọ́la, tí n bá gbọ́ pé àwọn kan lọ gbìmọ̀ pọ̀, wọ́n kóra wọn jọ, wọ́n wá lọ wá ọ̀gbẹ́ni yẹn, wọ́n gbé ní ìpáàyàká, wọ́n wá gbé lọ fọ́lọ́pàá. Ohun tí mò ń sọ lórí ọ̀rọ̀ Ta Lọ́lọ́run náà, ó ní màá sọ lórí ọ̀rọ̀ ẹ̀ pé lóòótọ́ la mọ̀ pósẹ̀. Àmọ́ náà tó yẹ kẹ́ ẹ fi lọ mú kọ́ lẹ fi lọ mú yẹn. Ọlọ́pàá nìkan mọ̀ fún wa ní gbódídí sán, kán lọ wá fúnra wọn, kán mú jáde, kán mú lọ ilé ẹjọ́. Kán mọ̀ dá wàhálà lẹ̀ sáàrin ìlú. Àbí alàgbà tó kọ kọ́mẹ́ǹtì, ṣé ẹ̀yin ò ti jókòó kẹ́ ẹ dàárò yìí pé tí ìjọ́ tí wọ́n lọ gbé Ta Lọ́lọ́run
tánítà lọ́lọ́run náà láwọn ẹrú kú àwọn sàábé tiẹ̀ náà tán tẹ̀lé tọpọlọ ẹ̀ sì ti sọ fún pé ṣé kìí ṣe pé wọ́n fẹ́ dọ́gbọ́n mú mi tó sọ fún wọn pé kán tẹ̀lé òun tán sápamọ́ síbì kan táwọn náà kó gbogbo nǹkan èròjà ẹrú kú dání kẹrò pé tí wọ́n bá dájà lẹ́ńbẹ̀ yẹn tán bẹ̀rẹ̀ sí ta síra wọn gbìgbìgbì ṣé mọ̀ pé ẹni tí ò rà ń bẹ ó fara kó àbí ẹ̀yin ò rò lọ́bẹ̀ kò wá sọ́kàn yín báwọn gbogbo ohun tẹ́yin ń rò ni pé wọ́n mu ó ṣe àwọn nǹkan kan tó ń bí wa nú kán fìyà jẹ ohun tá à ń sọ fún yín nìyẹn ẹ jẹ́ á farabalẹ̀ ẹ jẹ́ ká ronú dáadáa tá a bá fẹ́ sọ̀rọ̀ àbí tá a bá fẹ́ àtáàkì àwọn èèyàn kò sí èèyàn kankan tó lè kó páńpẹ́ ọpọlọ sẹ́mi lórí no Elédùmarè ti ní pé ọ̀rọ̀ mi ti kọjá abẹ yẹn pé èèyàn kan ó máa kó páńpẹ́ ọpọlọ sí mi lórí ẹ gbàgbé ẹ̀ torí eléyìí tí wọ́n gbé wáyé wọ́n ti ṣe jù bẹ́ẹ̀ lọ ìhàlẹ̀ ti lọ lóríṣiríṣi ìpè tẹ́ẹ̀sì ti lọ lóríṣiríṣi ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ èèyàn kankan ò lè tóbi ju Elédùmarè lọ lọ́wọ́ mi Elédùmarè ló tóbi jù òun lọ́ba tèmi nígbàgbọ́ pé lóòótọ́ téèyàn bá ń jíyìn fún èèyàn kan o níkẹyìn o òun ni màá jíṣẹ́ ọwọ́ mi fún mi ò wá lè torí èèyàn kí n ṣe Ọlọ́run ó ti yé yín báyìí so kí n fi tọmọlúàbí sí kí n má dá yín lóhùn gẹ́gẹ́ bínú ṣe ń bí mi bó ṣe yẹ kí n dáhùn nítorí pé gbogbo ibi tẹ́ gbé mi lọ yẹn kò necessary kò tiẹ̀ yẹ ká padà síbẹ̀ mọ́ ẹ̀yin yẹn má bínú mo kàn ní láti dá alàgbà ẹ lóhùn ni tọ ṣe tún rí ṣe ti rí ẹ jọ ṣé tí n bá bú ẹni ní ìsìn ṣé mo jẹ̀bi torí nọ́mbà 1 náà jẹ́jẹ́ mi ni mo wà lórí show mi mi kọ̀wé sí ẹ àtìgbà tẹ́ tí ń ṣe show yín mi ò débẹ̀ mi ò comment síbẹ̀ so why must you come here and disturb me mo dẹ̀ ń try àti ṣàlàyé fún ẹ gẹ́gẹ́ bí ọmọlúàbí sórí when I talk about peace pé tó o bá ti ní peace ilé ayé ẹ kò sí religion tó lè fún ẹ peace kò dẹ̀ sẹ́ni tó lè kọ́ ẹ ní peace peace is something you need to find by yourself peace is something you need to learn how to have it and how to live with it tó o bá ti ní àbí tó o bá ti mọ̀nà tó máa gbé gbà nǹkan tó ń ṣe gangan exactly right now òun ló máa ṣe káàkiri you are feeling inadequate that's why you have to come here and be doing this right now you are feeling inadequate gbogbo eléyìí tó kọ èmi ò mọ túmọ̀ ẹ̀ ọmọ Yorùbá lèmi tó bá jẹ́ ìbú ló kọ tó bá jẹ́ pè ní Elédùmarè tó rínú mi kó bá mi dá padà síbi tó ti wá ó ti yé ọ báyìí orí pátárọ̀ tí mò ń sọ̀rọ̀ aláwọn ọlọ́pàá gan wọ́n pe Ayọ̀dèjì ní apààyàn níjó orí mi kí n pè lápààyàn tó gbọ́ lẹ́nu mi àmọ́ wọ́n ló jẹ́ ń padà lọ́bẹ̀ orúkọ tán pè nìyẹn o orúkọ tán pè nìyẹn so ìwọ náà ń sìn ò ní peace tó bá ní peace ni ò ní máa ṣe nǹkan tó ń ṣe go and find peace for yourself first you cannot find peace in religion you find peace from within you within your heart nobody can give you peace and no religion will give you that peace except you find it first you find it yourself and nobody can teach you how to find peace you need to figure it out yourself so ó jẹ́ nǹkan tèmi máa sọ fún yín lórí yẹn ẹ ṣé. èyìnbó dé Ọ̀yọ́ àwọn Ọ̀yọ́ Mèsì wọ́n rí àwọn gbé ọ̀pá wọn ò ráyè rà láàfin gan wọ́n gbọ̀pá fún wọn wọ́n kọrí bẹ̀ ọ̀dọ̀ ẹlẹ́pẹ̀ tí à ń torí ẹ̀gbá àwẹ̀ wọ́n gbà lọ nígbà wọ́n di bàbá wa láàfin Ọ̀yọ́ wọ́n ní kẹ́ ẹ jèbúrẹ́ o kẹ́ ẹ jógo omi ẹ̀sìn léyà wọ́n tó lọ bá kárí ìgbò ẹ̀ mọ ibi tẹ̀ ń lọ bá láàfin ní ká jógo omi lórí kiri sọ́kàn ni wọ́n wá padà sọ́dọ̀ òyìnbó àmọ́ lọ wọn ò mọ̀ gbọ́rọ̀ sáláàfin lẹ́nu ìbò bá gbéra pé àìkankan ń ṣẹlẹ̀ abẹ́ ẹ̀rí aláàfin ni àbí èso ọ̀pá láàfin ni ìbò náà lágbédè yìí wọ́n wá padà sí Ọ̀yọ́ pẹ̀lú àwọn àti Ìlàrin aláàfin sì ti rí ó ti rí ọba Adéyẹmí àkọ́kọ́ ó ti rí ọba lọ bá bàbá pé wọ́n gbọ́ pẹ̀lú aláàfin lóhun ọ̀mọ̀ pé ṣùgbọ́n àwọn Ọ̀yọ́ Mèsì àwọn náà máa dá nǹkan yanjú ẹ bá ní Yorùbá ò ní tàkọ̀ fẹ́ gbọ́ tẹ́ jókòó jẹ́
èèyàn mẹ́ranko ẹ jókòó jẹ́ ìyá alábọ̀dé ẹ sinmi. Aláàfin ní lóòótọ́ àwọn Ọ̀yọ́mèsì lè gbé ọ̀pá jáde láti. On a more serious note, people, please, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá fún kinní kan. Inú mi máa dùn, ó máa jẹ́ dídùn inú mi. Tí ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń follow channel yìí, tá a bá ń follow ìtàn Yorùbá, ó máa make iṣẹ́ gbogbo wa easy. Because if you are learning from where I'm learning, tẹ́ ń bomi ọgbọ́n mu bí tèmi náà ti ń bò mu. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Bẹ́ẹ̀mi bá tiẹ̀ wá tí bá ń sọ̀rọ̀ ńpa ẹ̀ àbí tí bá ń lò ó máa jẹ́ kó wà much easier, ó máa flow. Àwọn nǹkan mi wà tèmi lè máa ní àfiyèsí àbí àfojúsùn. Bóyá àwọn question mi wà tó yẹ ká béèrè lọ́wọ́ bàbá wa Ààrẹ Òpìtàn yìí, tèmi ò kí ń bọ́dà. Ìgbà tẹ́yìn náà bá ń wò wọ́n tẹ́ ń follow wọn, ṣebí wọ́n máa ń ṣe live program. You can ask these questions, ó dẹ̀ máa jọ ṣe gbogbo wa láǹfààní. Ṣé rí kinní kan wà very important. Until we get it right, we cannot fix our problem. Mo máa ń tẹnu mọ́. Èèyàn tó bá fẹ́ sọ ẹ́ di èèyàn yẹpẹrẹ àbí tí ò bá fẹ́ kó mọ bó ṣe tó, ó máa kọ́kọ́ gba ìjọmọlúàbí ẹ̀. Gbogbo nǹkan tó fi ń jẹ́yàn tó fi unique tó fi jọra ẹ lójú tí wọn náà ń pera ẹ ní kinní kan, wọ́n máa kọ́kọ́ gbà kúrò lọ́wọ́ ẹ̀ pátápátá. Tó máa ti wá gbà tán, ìgbà yẹn ni wọ́n tó dominate ẹ, wọ́n máa wá control ẹ. And then anything they throw at you, you will take it. Kí wọ́n tó gba ìjọmọlúàbí ẹ̀, kán tó gba nǹkan tó fi rò pé wà unique yẹn kúrò lọ́wọ́ ẹ̀, oríṣiríṣi ni wọ́n á ṣe fún ẹ. Irú ẹ̀ náà làwọn èèyàn wọ̀nwọ̀nyí náà fẹ́ máa ṣe. Òun náà ń ṣe fún ta lọ́lọ́run lọ́wọ́, òun náà fẹ́ ṣe fọ́pọ̀lọpọ̀ wa pé ká pẹnu wa mọ́ ká má sọ̀rọ̀, tàbí sọ pé no, kò lè rí bẹ́ẹ̀, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òun náà ti ṣe fáwọn nǹkan tán mú ẹ̀sìn wá láti ìlú míì, tán fi èdè míì, èdè tí wọn ò gbọ́, tán fi kọ́ wọn. Nígbà tán ti gbèdè wọn kúrò lẹ́nu wọn sìn, èdè elédè náà ń sọ, nítorí pé òun náà fi gbé religion yẹn fún wọn. Wọ́n dẹ̀ jẹ́ ó tún yé wọn pé that language, that tongue is part of that religion. Now, kò ń ṣe gbogbo àwọn tó wá gba ẹ̀sìn yẹn ni wọn wá mọ̀ pé it's not a must. Ṣé bí èèyàn Ààrẹ Òpìtàn tó jókòó tán sọ̀rọ̀, ṣebí Muslim ni wọ́n? Ṣé bí Yorùbá náà ń sọ lẹ́nu, ṣèbọ́n kéwú, ṣèbọ́n ọmọ àfáà ni wọ́n? Bọ̀ wọ́n sì rántí pé Yorùbá làwọn, ilẹ̀ Yorùbá la ti bí àwọn. Ó dẹ̀ nídìí tá a ṣe dá àwọn àbí tá a ṣe bí àwọn sí ilẹ̀ Yorùbá. Ó lóhun tẹ́lẹ̀dùmarè rí kó tó sọ pé ilẹ̀ Yorùbá láti bí ọ, àní bí ọ nílẹ̀ Lárúbáwá, àbí bẹ́ẹ̀ kọ́ ni? And he's living with that, he's dealing with that, he's not deceiving himself. You see? Ohun tá à ń sọ fúnra wa nìyẹn, ohun tá à ń láyéra wa nìyẹn. Because at the end of the day, when we look at all these things, okay, nǹkan táwọn bàbá wa ń ṣe ò dáa, yín nìkan ò dáa, okay, àti sọnù, àti ìgbà tá a ti wá sọnù, tá a ti wá gba tẹni ẹlẹ́ni tá à ń ṣe, what change in our society? Ṣé wọ́n ń pààyàn mọ́ ni? Ṣé wọ́n ń fìyàn ṣòwò mọ́ ni? Ṣé wọ́n ń torí lékulẹ̀já mọ́ ni? And if you go and find out who are the people buying it, the same people that now said they are Christians, they are Muslims. And this is what we are telling ourselves. Ẹ jẹ́ ká lo common sense. Bọ́ tán bá fẹ́ gba ìjọmọlúàbí èèyàn, tán fẹ́ kó o mọ ara ẹ, tán fẹ́ jẹ́ kó o mọ bó ṣe tó, tán fẹ́ kó o mọ̀ pé o lágbára, ara ohun tó máa ṣe fún ẹ náà nìyẹn. Wọ́n máa gbèdé ẹ lọ́wọ́ ẹ, wọ́n á gborúkọ ẹ lọ́wọ́ ẹ, wọ́n á gba àṣà àti ìṣe ẹ lọ́wọ́ ẹ, wọ́n á wá gbé tiwọn lé ẹ lọ́wọ́. Àwọn náà máa control ẹ. Kọ́lọ́run bá wa fo ọ̀run kẹ́ màmá wa, Professor Sophie Abọ́sẹ̀dé. She said, when your enslaver, the one that enslaves you, is the one that is teaching you how you are going to live your life. So when are you going to free yourself? When? That is the stage we are. Ìdí nìyẹn tí mo ṣe ń bẹ gbogbo wa. Ṣẹ́rí, kò sí nǹkan kan. The same data tẹ́ fi ń wò mí, tẹ́ fi ń wo gbogbo èèyàn. The same data tọ́pọ̀lọpọ̀ fi lọ ń wò wòkuwò àtàwọn tó ń bára wọn jà tó ń ṣe fracas. Is what you are going to spend to learn about your history. Who are you? Where did you come from? And where are you going? Kí ni àṣà wa? Kí ni ìṣe wa? Báwo la ṣe ń ṣe? Báwo làwọn bàbá wa ṣe ń ṣe? Kí ló fi yàtọ̀ sí culture àwọn èèyàn tí òun ló pọ̀ nínú religion wọn? So why can't we have our own religion too? Why can't we practice our own religion? Why can't we look at our religion? Okay, what is in there that is good?
what is not good? Why can't we do all that? Nǹkan tá à ń sọ fúnra wa nìyẹn. Ẹ wò yẹn ń sìn gbogbo àtó dé, ẹ wo gbogbo bó ṣe ń kọ kọ́mẹ́ǹtì, ẹ wo gbogbo nǹkan tó ń kọ, ẹ wo nǹkan tó ń ṣe. Àwọn nǹkan tí ò bọ́pọlọ mu, tí ò mórí pípé dání. Yanjú nǹkan. Ṣùgbọ́n ibi tẹ́ ń gbọ́pàá lọ níbo ni wọ́n nílẹ̀ rẹ mọ agbára wa débẹ̀. Ṣùgbọ́n kí ni wọ́n ń jà sí adé wọn ò ní gbọ́ àwọn tó lọ́wọ́ pé wọn ò ní gbọ́ kí ni o apọ̀rọ̀ ọlẹ̀ ni wọ́n ń jà sí wọ́n mọ̀ pé àwọn gbọ́ sí mi lẹ́nu ṣùgbọ́n tá a fún ni a lè gbà á sádélẹ̀ ni wọ́n ń jà sí ẹ lọ ibì kan a ní ilé ẹ tó léwé rí ẹ̀mí àwọn lórí social media tó ọba mọ̀tẹ̀ ìtàn là ń rọ̀ yìí a ní ilé ẹ wá lọ sílé wa ní òtù fẹ̀ pé a nílé pé ibì kan tí ẹ lè gbọ́ sílẹ̀ ó wá ya òyìnbó yìí lẹ́nu pé lẹ́yìn Aláàfin ẹnìkan tó wà tí ń jọba torí kí ló sì fà á kò sẹ́ni tó ń rí Ọọ̀ni Aláàfin wá rí i pé òyìnbó yìí tó ń sọ òye wà ní márùn èèyàn lọ ìwọ fúnra rẹ ni ọ lọ ọba ta mẹ́sìn ó káwé èèyàn wọn lọ kẹ̀tí nígbà wọn délé Ifẹ̀ ẹ̀ ńlẹ́ o bàbá wọn ò ní rìsàlà fẹ́ rí o Olúbùṣe àkọ́kọ́ ilé ń bẹ ní Ọọ̀ni nígbà náà nígbà wọn tó bá wojú ara wọn talẹ́lẹ́ fẹ́ rí Ọọ̀ni àwọn agansẹ́ là ń rí èrí onírìsà ní àwọn èrí o kò sẹ́ kèé jáde kò sẹ́ tí ń rí òyìnbó bá jókòó oṣù kínní oṣù kejì ń lọ ńbẹ̀ òyìnbó ọ̀rọ̀ wa ti di méjì fóyìnbó olùwádìí ìjìnlẹ̀ àwọn ọ̀fẹ́ tọpinpin èlé gbogbo tíra yín tẹ̀ ń sà gbogbo ògùn yín tẹ̀ ń ṣe ni òfin jọ wá lójú kí ni kò sí tí ń bo olùwádìí ìjìnlẹ̀ lẹ́rù kò sí tí ń bà wá lẹ́rù. ṣé ń gbọ́. òyìnbó wa ti di méjì ó fẹ́ yanjú tó bá wá ó sì fẹ́ rí bàbá tí wọ́n ń gbé pamọ́ lọ́wọ́ aránṣẹ́ lọ pé ẹjọ́ sáà lè ránṣẹ́ sí bàbá yìí tẹ́ níwèé yìí rí àwọn ni ẹ lè ránṣẹ́ sí ẹ wá lọ bá wa sọ fún àáfòun ránṣẹ́ ẹ bá a sọ fún pé ṣé bàbá rẹ bàbá dáadáa bàbá àbùkún bàbá yìí làwọn ọmọ rẹ̀ méjì ń jà tí wọ́n para wọn tí bàbá ẹ̀ bá lóun wà nílé alua òun wà ní ìsílé òun ò gbọdọ̀ jáde káwọn ọmọ òun para wọn tán nígbà tí Olúbùṣe gbọ́ wàá ránṣẹ́ padà sílé Ifẹ̀ àsọyọ̀ ó sì ránṣẹ́ síbí yìí ní Aláàfin ní bàbá ẹ lọ ni o ẹ lọ wọnú for those that are still fighting or thinking that Benin people are not part of us ara wa ní Benin àwọn èèyàn wa làwọn ẹ̀yà Benin náà pọ̀ ń bẹ so ẹ ti rí pé ó tún jẹyọ nínú ọ̀rọ̀ yìí wọ́n kódà wọ́n ní wọ́n ṣe ń ṣe gangan normally bí ìkankan nínú àwọn ọba yẹn bá wàjà nílẹ̀ Yorùbá yálà Aláàfin àbí Ọọ̀ni wọ́n máa ránṣẹ́ tó bá jẹ́ Ọọ̀ni ni àmì Aláàfin ni wọ́n máa ránṣẹ́ sí Ọọ̀ni wọ́n á ránṣẹ́ sí ọba Benin tó bá jẹ́ Ọọ̀ni ni wọ́n máa ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ wọ́n á ránṣẹ́ sí ọba Benin àwọn náà máa kọ́kọ́ gbọ́ in fact tí mi bá ṣe mistake àwọn náà máa sọ nígbà tó bá tó yẹ pé ọba wàjà just like bí olùkọ́ àgbà ṣe kọ́ wa not like what they are doing now that somebody went on social media and just announced pé Aláàfin ti kú kò ṣe pé bóyá ó jẹ́ big deal wọ́n ìdálù níṣèlú gbogbo kínní kínkínkín tá à ń fojú commonize tá à ń fojú fò pé ayédáyé ọ̀làjú look at them now ìgbà tí Queen of England kú they follow all their tradition to the letter wọ́n change kankan bẹ́ẹ̀ wọ́n yọ kan kú òun bẹ́ẹ̀ ẹ̀kọ́ ló yẹ ká máa kọ́ bí gbogbo àwọn kínní. gbogbo àwọn ọmọ ìkéré àwọn ọba gbogbo òtán gbogbo òtẹlẹ lábáwá nìkan lẹ́yìn wá àwa wá tilẹ̀ Yorùbá pé ẹyẹ máa kọ́ wa bá ṣe wà nìjẹ́ náà káwọn ọmọ sọ bá ṣe ráyé gbé ṣé bàbá rẹ tó wíhun ọtọ̀ṣọ̀ kan bàbá Olúbùṣe àkọ́kọ́ ló bí Adé-Ifẹ̀ ló bí Olúbùṣe kejì ńgbà wọn aránṣẹ́ sí Aláàfin àti ọba Benin wọn wá ránṣẹ́ sáwọn ọba yòókù ọ̀nà òyìnbó ní £3,000 nígbà náà £3,000 nígbà yẹn
ká sọ pé ná ìbò níbi 300 million naira lásìkò yìí. Wọ́n wá ra màálù, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ti wá kan kínní yẹn bí àpótí ńlá táwọn China máa ń lò ni wọ́n wá gbé Ọọ̀ni sí wọn daṣọ bù. Wọ́n sì ti ń ṣe títì láti Ìjẹ̀bú wá sí Ìbàdàn. Nígbà wọ́n dé Ìbàdàn, wọ́n pàṣẹ, wọ́n kéde pé kí wọ́n pa gbogbo náà, wọn ò gbọ́dọ̀ tán náà kankan. Èyí ò nìkan wá kọ́ ìtọ́wájú olúborí ibẹ̀. Aláàfin wá sẹ́mẹ̀sì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pé bàbá wọ̀ ní fẹ́ jáde o, ẹjọ́ nítorí Ọlọ́run Yorùbá ní nǹkan. Kí ló dé bò ni wọ́n ṣe mọ̀ yìí pé tí Ọọ̀ni bá fẹ́ jáde yìí gbogbo àwọn ọba wọn wá pàgọ́ sẹ́yìn odi. Ọjọ́ kan tí gbogbo ọba ìbò òṣùnà fi hàn tí Ọọ̀ni fi lọ tó fi padà, gbogbo wọn pàgọ́ sẹ́yìn odi nítorí pé Adéhàrè Ògùn ni ló ti jáde. Ẹlẹ́gbọ́n gbogbo yìí àwọn jápá ò lè mọ̀ ọ́n. Wọn ò tún rí náà, wọ́n wá fi dé Ṣàgámù, wọ́n ti wá kan ìtàgé tá ń pè ní stage, ìtàgé la máa ń pè. Sẹ́rí Àkárìgbò tí tẹ̀ kílèmù ráìtì ò lè dádé orí ìkúnlẹ̀ gan ló wà. Nígbà Àkárìgbò tó ti dádé bọ̀ ti pẹ́ wà lórí ìkúnlẹ̀, kí wá ní kí ẹlẹ́pẹ̀ ó ṣe o. Nígbà tí bàbá wọ̀ ní ọ̀kọ́ dé, Àkárìgbò lọ́wọ́ kan bá wí, adé ti ẹgan rẹ̀ àgbé wá. Ìtàkárìgbò dé wá, wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Tí ẹgan sáà ti ní kó o dé, tọ́wọ́ bá dádé rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Àwọn àgbà ní pé ọdún náà ó ti lé ní 400 years. Àkárìgbò ti ń dé adé. Bó ẹ ń bá ní Yorùbá ò ní tàn kò fẹ́ gbọ́ tàn. Bó wọ́n ṣe níbo wọ́n kọ sí fáìlì wo ni wọ́n wá sí tẹ́ fi mọ̀ yí pé kò yẹ Àkárìgbò gó tí ìdádé tiẹ̀. Adé tí bàbá gbà tí wọ́n gbé fún yàn òyìnbó ní ẹjẹ́ àwò wọ́n gbé lọ o, wọ́n bẹ ní British Museum. Irú adé tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ nísìn tóyìnbó gbé lọ yẹn, a sì ní ráìtì láti béèrè adé yẹn padà. Ṣùgbọ́n ká tó lè máa ṣe gbogbo eléyìí, a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe kíni? A gbọ́dọ̀ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ilẹ̀ wa. A gbọ́dọ̀ kọ́kọ́ tún ilé wa ṣe. A gbọ́dọ̀ kọ́kọ́ gba orílẹ̀-èdè Yorùbá. Ìgbà yẹn la máa wá mọ ìgbésẹ̀ tá máa gbé, tá máa gba gbogbo àwọn kinní yìí padà níbi tó wà. Irú adé yẹn, we have the right to reclaim it because it doesn't belong to them. It belongs here. Kí Àkárìgbò náà tó wá ṣe ẹ̀jẹ́ kí wọ́n tó wá gbé ìyá adé mi fún. Bàbá ẹsẹ̀ wá ní ìwé ẹlẹ́pẹ̀ nígbà wọ́n yanjú t'Àkárìgbò, ìwé ẹlẹ́pẹ̀ ó kò kù. Bọ́ọ̀bà dádé Àwùjalẹ̀ kọ́ ní òde Ọládé. Àkárìgbò tí òde Ọládé ni. Àkárìgbò tí òde Ọládé ni. Ní wá ṣe tọ́ọ̀ ní fi yanjú ẹ̀ tó wá padà sílé Ifẹ̀. Gbogbo àwọn ọba náà wá padà nígbà tí wọ́n dé wọ́n tó Yorùbá wọ́n tó kéde bàbá ti padà o. Bóò ni ẹ ti wo jagunjagun, bóò ni Mọ̀jàlá ṣe jẹ́ kí àwọn ọba ọmọ yìí pé ibà mi ti padà sínú ààfin. Nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá ẹjọ́ kò jẹ́ àwárí ilẹ̀ Yorùbá rí nǹkan lẹ́rú yóò fi lè bà wá. Gbogbo ibi tẹ́ ẹ sá sí, gbogbo nǹkan tẹ́ ẹ kó fi tó jẹ́ nǹkan wa la mọ̀. Àwárí nígbà Babangida wá, mo ò mú àwọn ilé agbára ńlé Ifẹ̀, mo ò mú gbogbo ilé agbára ńlé Ifẹ̀ náà ni. Àwọn kan bẹ nínú yín tẹ́ mọ̀ wò, wọ́n mú wọn débi igi ńlá lámẹ́rẹ̀ níwò. Ìrọ̀wò láàmú pa fúnra wa. Bó ṣe rí nù àwọn ọba. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbàlagbà tẹ́jọ́ ọmọ Yorùbá, ohun tí Ààrẹ Òpìtàn ń sọ láàrin yẹn ti yé yín. Àwọn kan mọ̀ halẹ̀ wọ́n mọ̀ ṣe. Bẹ́ẹ̀ nǹkan tágbà wọn fi ń jẹ̀kọ ó wà lábẹ́ ewé. Ẹ gbọ́ pọ́n dárúkọ pé wọ́n mú àwọn kan débi igi ńlá níwò nísìn. Ara ohun tí èèyàn kan ti mọ̀ tán ti ṣe fún tó fi nígboyà tó lè lọ́mọ kó àwọn kinní yẹn pé òun fẹ́ lọ dànù. Ẹ jẹ́ ká fọgbọ́n gbé, ká fi làákàyè gbé, ká má fi gbogbo ẹnu máa sọ síta. Ẹ sì gbọ́ winiwini, ó ti fẹ́ẹ̀ parí àmọ́ ẹ gbọ́ winiwini lẹ́nu Ààrẹ Lájí Abbas. Ká wá padà sí àwọn ọba yòókù. Àwọn ọba èé jáde, wọn èé jáde lọ́sàn-án, alẹ́ nìkan lọ́ba lè jáde. Àwọn tó bá fẹ́ lọ tọpinpin láàrin ìlú, wọ́n lè ṣe bákan kí wọ́n jáde tó ráwọ̀ èyí dọ́ba mọ̀. Tó bá di pé bàbá fẹ́ bá gbogbo ìlú sọ̀rọ̀, adé tí wọ́n máa ń dé
ìlẹ̀kẹ̀ rẹ̀ ó bo gbogbo ojú wọn. ìrùkẹ̀rẹ̀ tí wọ́n á máa mú lọ́wọ́ wọ́n ó gbé lọ́wọ́ báyìí ibi àárín méjì ibi kíní wọn wọ́n wàá gbé lẹ̀kẹ̀ sí lọ torí pé àlàfo díẹ̀ gbọ́dọ̀ wà láàrin báyìí wọ́n wàá gbé ìrùkẹ̀rẹ̀ yẹn lọ́wọ́. ògbìfọ̀ ni ó tún máa gbẹnu wọn sọ̀rọ̀. tẹ́ bá lọ wo gbogbo láwọn fọ́tò àwọn ìgbà ṣẹ̀ǹbáyé yẹn lọ́wọ́ tẹ́ bá lọ wo bẹ́ẹ̀ ṣe ń sinú àfíngbà yẹn ẹ rí i pé táwọn èèyàn bá jókòó lọ ẹni tí ìlàrí tí ó jókòó wájú Aláàfin jẹ́ ìwò náà yóò fẹ́ tó bíi ibi tá Aláàfin jókòó sí yóò fẹ́ wọ bíi 6 meter 20 feet síwájú 6 meter tó gbé t'Aláàfin ó jókòó ní t'Aláàfin bá ń sọ ni ó sì mọ sùn gbìfọ̀ torí rò ọpọlọ ni. ọba yìí jáde bíi tí wọ́n ṣe ń jáde nísìn ìgbàlódé là ń lò ṣé Kàmálìdí mufti gbogbo ilẹ̀ Yorùbá tọ́lọ́ sì gbà bẹ́ẹ̀ tó ṣe wá límọ̀ tó bú tó tún bá léèfà rẹ̀ wípé kọ̀ọ̀kan mọ́jú bó ló tẹ̀sí ní jákèmọ̀ padà wá sọ bó ló tẹ̀sí láléèfà bá ń ṣe ìwọ lọ́wọ́ sọ̀rọ̀ báyìí mùnáfìkì nìyí àbòsí àwọn kiri yìí pọ̀ ìwọ lọ́wọ́ jákèmọ̀ sẹ́rí sẹ́mọ̀ pé lísìn báyìí ṣé wàá lè mọ kọ́rọ̀ mi tí mò ń sọ jẹ ni kẹ́ ẹ lè mọ irú àwọn nǹkan kí nǹkan tí ń pera wọn lẹ́lẹ́sìn ìwọ tó kò sí tó fi wọ́n wé tó ní kó ọmọ kí o bàbá wà lájẹ́ àgbà tó bá soríire kí wọ́n mú jáde tó ń sọ gbogbo wọn pé kò sí kàkàtà lùbáríkà wà lára wọn jákúmá ilé wa sọ̀rọ̀ báyìí jákúmáànù ọmọ ọ̀sán ni ó. Masha Allah. Torí báwọn ọba ṣe wàhálà kún wọn jagun rẹ̀ ńjọ́ náà àwọn arẹ́bí ikú ńjọ́ náà torí tiwa yìí. tọ́lá àwọn kèbí láwọn pa wọn ní kó pa àwọn lórí ẹ̀. ìlànà tí ọmọ bá táwọn làwọn bàbá wa pa nìbàdàn tí wọ́n pa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tí Islam fi fẹsẹ̀ nílẹ̀ táwọn àìfi ń jẹ́ mùsùlùmí àbẹ́ ẹ̀mọye mọ́sálásí tí ń bẹ Ìbàdàn ẹ̀mọye mùsùlùmí tí ń bẹ Ìbàdàn gbogbo Ìlọrin bó ṣe tó mùsùlùmí local government kan péré ju gbogbo mùsùlùmí tí ń bẹ ní Ìlọrin lọ local government kan péré ojú gbogbo mùsùlùmí tí ojú gbogbo population lọrin gan abẹ́ ẹ̀ mọ bí mùsùlùmí ṣe pọ̀ tó ní Lagos State lẹ́wà kúta wọ́n wá pátá ni wọ́n yàdá sí orí tí Islam fẹsẹ̀ rí lẹ́bẹ̀ ìjà olè tẹ́ ń jà kí tẹ́ ń pa àwọn èèyàn pakópa ẹ̀sẹ̀ ilẹ̀ Haúsá ẹ̀sẹ̀ ń brọ̀n tẹ́ ń pa àwọn èèyàn pakópa torí dúkìá ẹ̀sẹ̀ lọ́fà ẹrù pa fojú rẹ̀ wò yìí àgbà tẹ́ bá túbá pé àwọn nǹkan táwọn bàbá yín ṣe ń gbà wọn ẹ foríjì wá o táwọn ìdílé ẹmí àyín bá wá túbá àìjẹ́ bẹ́ẹ̀ kẹ́ wá máa pẹ́nu mọ́rọ́ èmi ṣe tán o ìtàn ń bẹ o wò mí o ìtàn gidi ń bẹ lọ́wọ́ mi wọ́n mọ ìtàn. ọgbọ́n wọn ni wọ́n pa àwọn lórí ẹ̀ báwo bá tiẹ̀ bá gbogbo yín wọn ṣe bẹ́ẹ̀ náà bá fọ òkúta gidi. bẹ́ẹ̀ni bàbá. ṣé wọ́n ní pé àfọ òkúta gidi ń jọ́ káfọ òkúta gidi ń ṣe wáàsí lọ́wọ́ làwọn ẹlẹ́bọ jáde nílùú náà káfọ òkúta gidi lè ṣe dáwà làwọn ẹlẹ́bọ jáde wípé wà fáyì tó ọba palẹ̀ mọ́ ó kú àbá ni mo ṣe fẹ́ mo fẹ́ kú wọ́n á kó gbogbo ńdè àti pàrọ̀ àti gbogbo nǹkan jáde wọ́n bẹ̀rẹ̀ sí na àfọ òkúta gidi ọgbọ́n bọ́yé bàbá. àfọ òkúta gidi wọ́n bẹ̀rẹ̀ sí pé ó kọ́ lọ bẹ́lẹ̀ yìí bá ń na lóńdè bítọ̀ ń na lóńdè ń kálukú wá ń na àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ń na yẹlẹ́ yọ ká ẹ̀mí ó fi ẹ̀ wá nígbà ilé yàtọ̀ lọ yìí àpá àtẹ gbé dágà lé tọ́tẹ̀ bàbá ẹlẹ́lẹ́ni tí ò túra lẹ̀ ìrọ̀wù lápapòrà wa tẹ́ ẹ bá mọ̀ pé kì í ṣe pé àáfà náà ta mọ́ra èmi ò jẹ́ pé mi ò sí ń bẹ̀ àáfà singlet lásán lẹ́wọ̀ ẹ lè wọ níkà ṣe mọ̀ pé ẹ̀sìn ní òwò níkà kọ́sà àti kọjú orúnkún singlet yín. ẹ̀yin èèyàn náà ṣe tún ti rí báyìí ṣe tún ti gbọ́ the same person yẹn òun lẹ́ni tó ń sọ ẹ gbọ́ nǹkan tó sọ o ẹ wo gbogbo nǹkan tó sọ ṣe rí i pé the same person tí wọ́n ti torí ẹ̀ lọ gbé ọmọ yẹn the same ọ̀rọ̀ yẹn náà ni ó sì ń lọ tó ń jẹ mọ́ra wọn tó ń jọ mọ́ra wọn tó ń jọ mọ́ra wọn yẹn nǹkan tí ò bá ṣe é bò ṣe é bò nǹkan tí ò bò kò ṣe é bò kò sí nǹkan tó fẹ́ ṣe sí kò sọ́gbọ́n tó fẹ́ dá sí kò ṣe é bò ni kò dẹ̀ sí ẹni tó sọ pé ṣé
ok èèyàn kan wà ní ìjọ tó rí ń fọ mo fún ní kinní kan màá máa bẹ̀rù yes ó fún mi ní nǹkan but ṣé ó pààyàn ni àbó fẹ̀jẹ̀yàn síbẹ̀ fún mi that is the point. ó fẹ̀jẹ̀yàn ṣe nǹkan fún mi tó bá dẹ̀ lọ fi ṣe ó sọ fún mi torí èmi gan ni màá kọ́kọ́ rìpọ́ọ̀tù ẹ̀ fọlọ́pàá pé ó ṣe nǹkan tí ò dáa bọ́ wọn bá gbà tó bá ti ṣe gbogbo nǹkan rándanràndan bẹ́ẹ̀ yẹn there is no problem èwo aláàbùrọ̀ ká máa bo nǹkan tí ò nídìí kan bò àbí ká máa bo nǹkan tí ò ṣe bò another one ló tún jẹ jáde the same issue the same topic ó ló tún jẹ jáde. a lè ríran rí yín pé ẹ̀ẹ́dẹ́ bàǹtẹ́ ẹ̀ẹ́dẹ́ oúnjẹ ẹ̀ lò fúnpá ẹ̀ lò kankan ẹ̀ wá jáde káwá máa kó oògùn bò yìí bọ́ọ̀bà survive ẹ̀ ní ọmọgbọ́n ká sẹ́lu ọmọ àfáàlà wa àwọn bàbá wa ń gbà ní kálukú ń dira ogun ojú ogun nígbà àwọn kálukú máa ń dira o dira nǹkan ogun bóyá. ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n mú irun ànábì wọ́n fi lọ ta kókó mọ́kànlá iná fa ṣápítà méjèèjì tó parí àlùkùránì kúlẹ̀ àwùsùbí ṣúrátù nọ́ọ̀sì àti fálákì kọ́ ni iná mú wá kókó mọ́kànlá wọ́n múra ànábì wọ́n wá fi ta kókó wọ́n sa ògùn sí wọ́n wá lọ gbé sínú kànga tí ò sómi bẹ̀ mọ́ wọ́n wá gbókúta lé lórí wọ́n wá tó rọ́yé pẹ̀bú ìnira wa bá dé bá ànábì èyí lẹ́bọ̀ sọ fún wa o àbí tẹ́ bá tó wá fẹ́ tú bá míì fún wa ni o tẹ́ bá rí àwọn àfáà tó lè fi fálákì sàṣẹ ṣúrátù kúlà oṣù dúrọ́bìlì fálákì sàṣẹ fún yín bá fi ọlọ́run ọba o inú ìlú láwàá máa pa ànábì ní o tí wọ́n sa nǹkan sí tí ò lè dìde àwa na àfáà oògùn bàbá o ó ti yé mi o ẹsẹ̀ yé mi ní o ìpè agbọ́dọ̀ dira kò sí àfáà tí ò dira ń jọun gbogbo àwọn àfáà pápátá kò sẹ́ni tí ò dira nípa ẹ máa ń lo òde wá sí bíbà tẹ́yẹ lójú ogun ni gbogbo tíra alẹ́ làwọn náà ní ní tá à ń pè ní kùndí ṣé jákùmọ̀ ti ṣe jákùmọ̀ lè mọ táwọn ará ń pè ní kùndí. omi ò gbókú ni wọ́n á ń kó àbá ńlá òkúta gidi. kí ló dé tó yẹ pé ẹ tó bú àlébí ò ṣe gbókú ó kálukú náà ló ní nǹkan gbókú ni ẹgbà wa mọ̀ bẹ́ẹ̀ ó yẹ ká fi ta lọ lọ́hùn lẹ̀ kó gbókú. àbí. gbókú. ẹ máa kó bàbá ńlá òkúta gidi àbá wa tó gbọ́n àbá tó dúró báyìí pé tọ̀ ẹ̀wọ́n ló tún kù. àbá wa bí wọn pèsè wá gbà wípé agbára Ọlọ́run ju èyí tí ń bẹ lọ́wọ́ yín lọ ọ̀pọ̀lọpọ̀ wọn dá tí ń bẹ lọ́wọ́ lẹ́jọ́ náà tí wọ́n ní. àbí kílẹ̀ lọ mú ìtí wọ́n gan sọ ní ìsìnkú yàtọ̀ sí tí babaláwo yìí sọ ìtí wọ́n sọ ẹ̀kẹ́ lọ pẹ́ ní pápá mọ́ra ni ìtò ń sọ ní ìsìn náà yàtọ̀ sí. ìtẹ̀filẹ̀ prove ẹ̀ fún mi wípé kì í ṣe pé bàbá di nǹkan mọ́ra èèyàn wọ ẹ bá mà pò láyà rẹ̀ lóyún yóò wá wọ singlet tó bá wọ singlet tán yóò wọ níkà ó wá lọ síbi tẹ́ àwọn tó lóńdè tí wọ́n bá náyàn tí àwọn èèyàn yọ tọ̀ọ̀tọ̀ káwá kó ká yà ọ lẹ́yìn ọ̀kẹ́ yé ọ̀nà báyìí mọ̀ tọ́ra rẹ̀ àáfàá kan bẹ lára àwọn àáfàá tó lóko ní tá a sì wárí fúnlẹ̀ Yorùbá ńgbà wọn fi oògùn bọ́ lọ́wọ́ bó ṣe jẹ́ akíkanjú tó ọwọ́ ẹgbẹ́ ṣàdúrà lọ́wọ́ àṣùnà ni pé kó wọn lọ máa fi ọwọ́ ìbọ àwọn ẹni Ọlọ́run kan lọ́wọ́ kí wọ́n bò ń ṣàdúrà sí bàbá wa ní mádùlẹ̀ àràbíyà wà lára àwọn tó wá fọwọ́ ń bà lọ́wọ́ àwọn àáfàá Ọlọ́run mẹ́rin àwọn wàlíyọ̀ Ọlọ́run mẹ́rin ló ní kọ́ lọ fi bọ̀ ọwọ́ ń sì san ìbẹ́ gbọ́tàn ìbẹ́yìn náà mọ̀ ọ̀dà bàbá wa Sheikh Abibullah Mudiru Mọ́ríkàsì ibi tí yóò ti bẹ̀rẹ̀ èyí náà kọ́lẹ̀ ń fi ákáṣífù nù wọ́n látẹ̀yìn tẹ́ ẹ ní pé ẹ fi pọ́n wọn lé ní àǹfà ákáṣífù nù ṣé wọ́n bí ọ̀ wọn ò láwọn ọmọ tí ń tẹ̀lé wọn àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kọ́ ní tọ́sẹ̀lẹsẹ̀lẹ̀ wọ́n tún ṣe tẹ̀sí lọ́wọ́ ẹ̀ tó ti lọ́ mọ́ bó tí àmọ́lẹ̀ ẹ múra sí ẹ pàdé pẹ̀lú Ọlọ́run tẹ́mi bá ń bá Sheikh Habib fà lórí ìtàn tí wọ́n sọ ní àáfà àti wa ní Sheikh Habib ìtàn lọ́jọ́ dàwápọ̀ téèyàn ọba ti sọ̀sọ́kúsọ nípa ẹ̀rí pé nínú àwọn àáfà tí mo máa ń gbé fún ní Jackman
gbọ́n bàbá rí pé kíní ti ń pọ̀ jù káwọn máa rò pé ọ̀rẹ́ rẹ náà náà àfa yín nu tó rẹ̀ ní sọ̀rọ̀. mùsùlùmí. òun ni ṣé Ádámù fi rí àbá òkúta gidi nílé ní pàkátà ní ọtí sẹ́wọ̀n mẹsìkínù kú ní Ológbòmọ̀ṣọ́ tí àbá òkúta gidi jòkó sí Ádámù wá ní àwọn ọmọ ogun Ọlọ́run làwọn èyí tó jòkó òun wọ́n na wọn síbà sọ́jà Ọlọ́run ni wọ́n pe bàbá òkúta gidi jọ náà. nígbà wọn mọ̀ pé ọgọ̀ wọn mọ̀ pé àbáwọ̀ òkúta gidi ọgọ̀. irú bàbá ni. nílẹ̀ Yorùbá èmi bá a lọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n bá fẹ́ wẹ àwọn adóṣù Ṣàngó wọ́n sọ ẹran mọ́ta ni torí wọ́n mọ̀ pé àwọn Ṣàngó wọ́n rán àràárọ̀ òkunlé wọ́n ta mọ̀rìwọ̀ pé wọ́n sì sọ ẹran mẹ́ta wèrè la fi ń wo wèrè wọ́n sì mú ẹlẹ́kọ̀ọ́ sì gbé àké lọ́wọ́ báyìí tàbó ṣe Ṣàngó nígbà wọ́n bá ń ṣe kò ní yá àfáà tó kú lórí wípé wọ́n fẹ́ wọn ní Ṣàngó ibi náà mo ti fi hàn wá mọ́sálásí lọ́yọ̀ọ́ tí wọ́n kọ́ tí ń wó táwọn àfáà ní gbá lórí àwọn wọn á tó kọ yóò tó wó láwọn oníṣègùn nígbà wáyá tẹ́ wá túbọ̀ lẹ́yìn bàbá ní fi ti wá dìstọ́pù yìí orí yìí ti pé ọyẹ wa kọ wọ́n sọ ilé Ṣàngó ò sì jìnnà síbẹ̀ ilé Ṣàngó tó ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ti gbé adélé Aláàfin lórí wọ́n sì jọ ń bára wọn fìfẹ́ sí báwa ṣe rí ilẹ̀ Yorùbá nù. mo mọ̀ pé ẹ gbọ́ àárín yẹn dáadáa wọ́n ń flag show ẹ ní sùúrù. òun ni ṣé Ádámù fi rí àbá òkúta gidi nílé ní pàkátà ní ọtí sẹ́wọ̀n mẹsìkínù kú ní Ológbòmọ̀ṣọ́ tí àbá òkúta gidi jòkó sí Ádámù wá ní àwọn ọmọ ogun Ọlọ́run làwọn èyí tó jòkó òun wọ́n na wọn síbà sọ́jà Ọlọ́run ni wọ́n pe bàbá òkúta gidi jọ náà. nígbà wọn mọ̀ pé ọgọ̀ wọ́n mọ̀ pé àbáwọ̀ òkúta gidi ọgọ̀. irú bàbá ni. nílẹ̀ Yorùbá èmi bá a lọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n bá fẹ́ wẹ àwọn adóṣù Ṣàngó wọ́n sọ ẹran mọ́ta ni torí wọ́n mọ̀ pé àwọn Ṣàngó wọ́n rán àràárọ̀ òkunlé wọ́n ta mọ̀rìwọ̀ pé wọ́n sì sọ ẹran mẹ́ta wèrè la fi ń wo wèrè wọ́n sì mú ẹlẹ́kọ̀ọ́ sì gbé àké lọ́wọ́ báyìí tàbó ṣe Ṣàngó nígbà wọ́n bá ń ṣe kò ní yá àfáà tó kú lórí wípé wọ́n fẹ́ wọn ní Ṣàngó ibi náà mo ti fi hàn wá mọ́sálásí lọ́yọ̀ọ́ tí wọ́n kọ́ tí ń wó táwọn àfáà ní gbá lórí àwọn wọn á tó kọ yóò tó wó láwọn oníṣègùn nígbà wáyá tẹ́ wá túbọ̀ yín bàbá ní fi ti wá dìstọ́pù yìí orí yìí ti pé ọyẹ wa kọ náà fi kọ àwọn ilé Ṣàngó ò sì jìnnà síbẹ̀ ilé Ṣàngó tó ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ti gbé adélé Aláàfin lórí wọ́n sì jọ ń bára wọn fìfẹ́ sí báwa ṣe rí ilẹ̀ Yorùbá nù. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Alhaji Abbas. Like I said, this is not the whole video. I just caught some part of that show. Tẹ́ bá lọ síbẹ̀ ọ̀rọ̀ pọ̀ tó sọ ń bẹ̀ ò lẹ́kùnrẹ́rẹ́ ẹni tó bá mọ béèyàn ṣe ń farabalẹ̀ gbọ́ bọ́n ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń sọ ń bẹ̀ máa yé yín ohun tó ti fi ń tan ọ̀pọ̀lọpọ̀ jẹ tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń ròyìn pé bóyá nǹkan míì ni meanwhile nǹkan tí wọ́n gangan ní tó wà ń sàkání ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ òun lèèyàn kan ń lò tó fi sábẹ́ aṣọ tó wá ń parọ́ fún ẹ tó ní nǹkan míì ni òun wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dọ̀gá lé ẹ lórí láti máa control ẹ̀ ó wá ń sọ fún ọ pé má tiẹ̀ wo bẹ̀ rárá má yẹ ẹ̀bẹ̀ wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán sọ ẹni tó bá ń lérí pé kinní kan ń ṣe gbọ́ ń ṣàwo ẹni ó yá wá dán wò wá practicalize ẹ̀ kó wá show gbogbo wa wọ aṣọ péńpé káàrí kó dá gbogbo alójú pò wọ nǹkan kan ò sì kó nǹkan kan sábẹ́ aṣọ kán wá wá àwọn tó dájú dáadáa tán ni lọ́wọ́ kán wá kó bù ọ́ káwọ́ bóyá yóò ṣiṣẹ́ lára ẹ̀ bóyá kò ní ṣiṣẹ́ wọ́n kó nǹkan rọ́ra kó gbogbo nǹkan rọ́ra kó ti fi gbogbo àwọn nǹkan tó fi ṣe pé kí nǹkan mọ́ ràn kó wá máa parọ́ fún wa kó wá máa ní kinní kan ló pè ẹ wò ẹ̀yin èèyàn ẹ má bínú sí mi àkókò ti lọ ẹ jẹ́ ká fòǹtẹ̀ lé ní àṣálẹ́ yìí lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè nígbà tá a bá tún pàdé á tẹ̀síwájú á tẹ̀síwájú ní ọjọ́ míì lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè bàbá mi Káyọ̀dé Adébáyọ̀ ẹ mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ mo ready láti explain àti láti
ní intellectual discussion pẹ̀lú yín lórí ọ̀rọ̀ yẹn. Ẹ kàn jẹ́ kí n mọ ọjọ́ tẹ́ bá máa ráàyè àtàkókò tó bá máa jẹ́ ní weekend ṣẹ gbọ́. A máa ṣe even tó bá jẹ́ pé ẹ máa pè wọlé sórí show náà ní ṣẹ gbọ́. A máa ṣe lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ kàn jẹ́ kí n mọ̀. Ó ń ṣe ọ̀rọ̀ tí mo lè máa kọ lórí comment. Ọ̀rọ̀ tá a máa sọ lẹ́nu ni tá a fi máa lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ dáadáa. Mo understand the point of view yín, but mo ní ìhà tèmi kọ sáàárín yẹn, mo dẹ̀ ní explanation àti argument lórí ẹ̀, and I'm ready and willing to have that conversation with you, sir, whenever you are ready, sir. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ kú àbínú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Elédùmarè ọba nífẹ̀ẹ́ gbogbo yín náà. Ẹ jẹ́ a máa rántí ká máa fi gbogbo àwọn èèyàn wọ̀nyí ká máa fi wọ́n sínú àdúrà ká bá ti ń gbàdúrà. Kọ́lọ́run wà pẹ̀lú wọn níbi tí gbogbo wọn wà. Kọ́lọ́run dẹ́mi wọn sí, kọ́lọ́run pa wọ́n mọ́. Kí ikú má pa wọ́n, kárùn má ṣe wọ́n, káìsàn má ṣe wọ́n. Àwa tá à ń sọ̀rọ̀ wọn náà, tá à ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, tá à ń ṣàtótónu, tá à ń argue, tá à ń búra wa náà. Kíkú má pẹ̀nikẹ́ni nínú wa, kárùn má ṣe wá, káìsàn má ṣe wá. Kílé wa má gbóná, kọ́nà wa má dàrú láṣẹ Èdùmàrè. Kílé mọ́ lé wa sọ́nà, kọ́nà má nà wá padà sílé láṣẹ Èdùmàrè. Ǹjẹ́ bí mo ṣe fẹ́ máa lọ sùn láṣàálẹ́, mò ń ṣe ládùúrà fún gbogbo wa pé oorun ayọ̀, oorun re ni gbogbo wa ó sùn. Gẹ́gẹ́ báwọn àgbà Yorùbá ṣe ń sọ, wọ́n á ní kọ̀ọ̀kan là á jí. Àwa ní tojú oorun dójú kú, àní tojú àlá dé kòtò. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Aburú kankan kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. Bá ṣe ríra wa láyọ̀ àtàlàáfíà lénìí, tá bára wa ṣe, tá bára wa yọ̀, tá kíra wa. Bẹ́ẹ̀ látúnṣe ríra wa ní gbogbo ìgbà tó bá wù tá tún pinnu láti pàdé lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ rí gbogbo ohun tẹ́ ẹ̀ ń wojú Ọlọ́run ọba fún ní ti dáadáa. Elédùmarè Ọlọ́run ọba á wá dá yín lóhùn àdúrà yín. Gbogbo ibi tẹ́ ẹ ru ọkàn re sí, tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ tọ́, Elédùmarè á fi iná dá yín lóhùn àdúrà. Ibi tẹ́ ẹ ru ọkàn re sí náà, Elédùmarè á jọ yín lójú láti bẹ̀. Àtèmi náà o, ajínigbé ò ní jí yín gbé o. Wọ́n ní jí yín lọ́mọ gbé, wọ́n ní jí yín láya gbé, wọ́n ní jí yín lọ́kọ gbé. Àtèmi náà o, ẹ ní sáré pálọ̀ nu yàrá, ẹ ní sáré yàrá nu pálọ̀. Àtèmi náà, ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, àtẹ̀yìn àtèmi àní dẹ́sẹ̀ lé láṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan ìrìnsẹ̀ tó ní kálukú wa ń lò kò ní di pósí tí wọ́n fi mọ gbé wa dìgbàdìgbà káàkiri láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá a bá pàdé, èmi ọmọ yín o, ọ̀rẹ́ yín, àbúrò yín, Ifágúgú yín kan báyìí, Dr. Mike Ọlá, Egúnjẹ́mí Ọmọọlá, mo ń kí gbogbo wa pé ká ríra láyọ̀ o, ká pàdé láyọ̀ láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀ o.